closer to your doorstep. Koikimedia, Koikimedia. What do you want? Last time you. Okay, we'll go up by to crawl. Àti kábọ̀ sórí ìkànnì wa tí a ń pè ní Koikimedia. Mo kí gbogbo wa pé a kú bójú ọjọ́ ṣe rí ní gbogbo ibikíbi tí olúkálùkù wa bá ti darapọ̀ mọ́ wa. A dẹ̀ kú àkósinmi ẹ̀ní, àdúrà wa gbà. Koikimedia, we bring the work closer to your doorstep. Koikimedia. Koikimedia, Koikimedia, we bring the world closer to your doorstep. Àwọn fẹ́lára àgbáyé dá, àwọn ló lásà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà, àwa gangan ni bàbá. Koikimedia, Koikimedia. Waiting we carry for her. But they move closer before they go sabi. I said they never know. Waiting we carry for body. But they move closer before they go sabi. Ọ̀kìn lọ́lọ́jà ẹyẹ ilé wọn ló lájú. Ìyàtọ̀ lórí kodò bí àdó ọkọ̀ ìjẹ̀lẹ̀. Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Kájúmọ́ sowọ́pọ̀ ká lè dúdú àga. Òdúdú àkùbá ní gbẹ̀wá. Ọmọ òdúdú àṣegìrì. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ dé. Ilẹ̀ ìlérí. Àwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ni ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri. Koikimedia, àwa là ń gbé tó lárugẹ. Ètò tó kojú owó tí wọ́n máa ní. Dásà, ẹgbẹ́ polówó ọjà wa káyé gbogbo ayé jẹ. Ètò tó kojú owó tí wọ́n máa ní. À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. Ètò tó kojú owó tí wọ́n máa ní. News and sports. Ẹ máa rí gbọ́. Ètò tó kojú owó tí wọ́n máa ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tẹ́tẹ́. Koikimedia ọ̀rọ̀ lágbàdé mọ̀ mi. Má bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata. Àwùjádùn rẹ̀, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn lọ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀. Igbó máa wọ̀ kájọ́jì ò gbọ́dọ̀ wọ̀. Àjòjì tó bá wọ̀ bẹ̀, àgbẹ̀dẹ̀ ní ẹ̀bọ̀ra. Ẹ̀yin lọ́mọ ànáwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o. Owó nàdẹ́ tó pọ̀ sí o. Koikimedia sáwa ní bàbá. Koikimedia, àwọn ni bàbá. Koikimedia, àwọn ni bàbá. Àdáńtọ́, àtúnpèrè gidi. Koikimedia, àwọn ni bàbá. Àwa là ń gbé tò lárugẹ jẹ́ ká jọgbọ́ o. Koikimedia, àwọn ni bàbá. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koikimedia, àwọn ni bàbá. Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Ikú tó ṣe mí lébi òsì, àdìmú bàbá iyọ̀. We bring you one closer to your doorstep. Afẹ́fẹ́ tó fẹ́ wò tó kàn kí oko lára ni. Àpèrè gèdè Olódùmarè ló fún wa ṣe.
gbogbo ayé ẹ̀gbọ́n àwa ni bàbá o. Koikimedia àwọn ni bàbá. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́ polówó ọjà yín wá o. Koikimedia àwọn ni bàbá. Òtútù alágbèdá ní òtítọ́ lágbèdá ní. Koikimedia àwọn ni bàbá. Àkìsọ̀dálẹ̀ àkìsọ̀dígẹ̀ta. Koikimedia àwọn ni bàbá. Àdúrótán àtúnpẹ̀rẹ̀gẹ̀dẹ̀. Koikimedia àwọn ni bàbá. Koikimedia we bring you one closer to your doorstep. Àwọn ni bàbá. Koikimedia is around to give us the test. Is around to give us the test. Ladies and gentlemen, ẹ̀múkalẹ̀ sílẹ̀, ẹ̀kẹ́ tí ẹ gbọ́ ètò tó gbòòrò ọmọ. Ladies and gentlemen, ẹ̀múkalẹ̀ sílẹ̀, ẹ̀kẹ́ tí ẹ gbọ́ ètò tó gbòòrò ọmọ. Koikimedia is around to give us the test. Mo kí gbogbo wa pé ẹ kúrọ̀lẹ́ ní gbogbo ibi tí ẹ bá ti ń darapọ̀ mọ́ wa. Ẹ bá wa jẹ́ olóṣà bọ̀tún kí a sáré ṣe ní pápá pàtó ní àní time. Time wà very precious. Time ó dẹ̀ wà important around the world. Mo kí gbogbo wa, mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè, mo kí bàbá wa Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho, mo kí gbogbo àwọn bàbá àtàwọn ìyá tí a jọ ń darí ètò Yorùbá Nation. Mo kí wa ní kíkí ọlá, mo kí wa pé bí bàbá wa olóyè Ìgbòho ṣe sọ ní orí TikTok ní ọ̀sán yìí pé gbogbo ọmọ Yorùbá pátá ká dákun gbogbo ọ̀rọ̀ ìjà ẹ̀sìn ká mọ́wọ́ dúró díẹ̀, torí in tó ń ṣe wá ó ju ọ̀rọ̀ à ń bára wa jàjà ẹ̀sìn lọ́wọ́ yìí. Ó dẹ̀ wà important pé kí gbogbo wa ká gbọ́ sí bàbá wa lẹ́nu, ìyẹn olóyè Ìgbòho. Olúkálùkù ló ní right láti ṣe tó ń pè ní religious tolerance. Lóòtítọ́ àwọn ẹ̀sìn kan ti tako àwọn ibì kan nílẹ̀ Yorùbá, òun ló ń jẹ́ káwọn èèyàn máa react ní gbogbo tá à ń rí ní orí social media lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. So àkọ́gbọ́n tí olóyè Ìgbòho sọ kó tó di pé a tẹ̀síwájú, gbogbo ẹni tó bá ń darapọ̀ mọ́ wa ẹ bá mi kíra yín, àní ní tán ìpàṣẹ ń kí ẹ̀yin tí ẹ ti wọlé ní méjì mẹ́ta ní a máa dárúkọ yín. I don't have the time, but mo kí wa pé ẹ kúrọ̀lẹ́. Gẹ́gẹ́ bí ìkànnì yìí bí nǹkan ṣe ń lọ lórí Yorùbá Nation, òun làwa dá dúró lé lórí. Oríṣiríṣi platforms, oríṣiríṣi program ló ń ṣe. Ibi báyìí ni self-determination campaign. Any other thing tó bá ń ṣe ní different platform ó lè yàtọ̀ sí ti bíbáyìí. So mo fẹ́ kí ó yé wa bẹ́ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ ti wà lórí ìjókòó ní ìkàlẹ̀ ní aago 7 òun ló fẹ́ lù ní United Kingdom, ní England, ní London, níbi tí mo ti ń gbé broadcast yìí wá bá wa. Ẹ jẹ́ ká gbọ́ ohun tí olóyè sọ lákọ̀ọ́kọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ ń lò ó bó ṣe wù yín, bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn, ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú. Gbogbo wọn tó ha 1,000 lọ́wọ́ akátó ẹ sọ bẹ́ẹ̀ ẹ̀yin lọ́kàn Nàìjíríà ti bẹ̀bẹ̀, àwọn ọmọ Yorùbá náà ti bẹ̀bẹ̀. Ohun tó yẹ ká dá sí, ohun tẹ́ sọ ni pé ohun tá à ń ṣe yẹn àti ìṣètò ká tún múra sí dáadáa. Nígbà yà bá jẹ wá tó di pé bàbá ń jẹ ọmọ ń jẹ bàbá rẹ̀, á ní làákàyè bá yẹn. Ìyá tí máa jẹ́ ọ̀rọ̀ àbà preamble ni ìyàwó tí ìjẹ́ nìkan àbà. À ń sọ fún wọn ọgbẹ́ bàbá sọ kí bàbá yẹn tó kú. Bàbá ní tí Nàìjíríà ọba wọ̀ mọ́ ẹ pé ẹ jẹ́ kálukú ọmọ lọ́lọ́ ẹ ṣéjà ni. Tó pa bàbá wa yìí. Torí pé tá a bá sọ pé bàbá ò ní bá wa ṣe àwẹ̀ tí ó máa kóṣù 2 àbúṣù 3 yìí, a sọ pé rọ ni o. kódà àwọn wáàsí Ramadan ti kú rẹpẹtẹ. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ ń lò ó bó ṣe wù yín, bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn,
ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú gbogbo ẹ̀yin tẹ́ ń sẹ́ kéèbú tẹ́mọ̀ yẹn bú tẹ́ fún èmi yàkó lẹ́yìn Jésù ọlọ́mọdé rí ọmọ Jésù lèmi ẹ mọ̀ pé mi gbogbo tí ó wà mímí kú lẹ́yìn ọmọ Jésù lèmi ibẹ̀ ni ohun tí ó mú mi yàkó lẹ́yìn Jésù ọlọ́mọdé rí because ibẹ̀ ni wọ́n bí mi sí church ni wọ́n bí mi sí èmi ọ̀dẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn kí n kú ń bẹ̀ mo fẹ́ kú sí ọ̀dọ̀ Jésù báyìí kí n kú sọ́wọ́ Jésù mi báyìí so gbogbo àwọn tó tí ohun táwọn èèyàn mọ̀ ni pé nídìí àti mo bára wa jà sẹ́sìn ẹ stop ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá ohun tí ń jẹ wá níyà pọ̀ ju ká mọ́ ẹ má jẹ́ káwọn àwọn olórí wa yẹn kẹ́ mọ́ fi ẹ̀sìn dàrin wa rú ká lè mọ́ ráyè mọ́ rò nípa àtàwọn bí wọ́n ti ń bàlújẹ́ tó ń kó jẹ tó ń sòsì yẹn wọn ò fẹ́ kẹ́ mọ́ ríro ní wọ́n fi ẹ̀sìn dàrin wa rú ẹ já stop ẹ jẹ́ kí mùsùlùmí ṣe tiẹ̀ kí kírísítẹ̀n ṣe tiẹ̀ káwọn oníṣẹ́ ṣe tiwọn ẹ jọ mọ̀ fọlọ́ bẹ̀yìn ẹ kó lórí ìjà ẹ̀sìn ká fèsì àwọn wèrè yẹn ká bá wọn jà ẹgbàlẹ́sìn lọ́wọ́ kú ẹgbàlẹ́sìn lọ́wọ́ kú ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá pọ̀ Nàìjíríà ó tó gẹ́ ẹ̀pín Nàìjíríà ẹ jẹ́ kálukú ọmọ Ọlọ́run ẹ̀ kò lè wọ́ọ̀kù mọ́ Nàìjíríà ti expire ẹ jẹ́ apín kálukú ọmọ Ọlọ́run lọ ẹ̀ bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́ẹ̀ ní gbọ́ àwa náà ò ní gbà. àwa tọrọ. ẹ yẹ ká kọ́ ọ̀tún gbọ́ lẹ́ẹ̀kan sí i kó tó di pé yeah, the phone with her. Tell her I'm gonna need it, please. gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ ń lò ó bó ṣe wù yín bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú. wọ́n tó ha 1,000 lọ́wọ́ akátó ẹ̀ sọ bẹ́ẹ̀ ẹ̀yin lọ́kàn sọmọ́nù gbà Nàìjíríà ti bẹ̀bẹ̀ àwọn ọmọ Yorùbá náà ti bẹ̀bẹ̀ ohun tó yẹ ká dá sí ohun tẹ́ sọ ni pé ohun tá à ń ṣe yẹn àti ìṣètò ká tún múra sí dáadáa ńgbà yà bá jẹ wá tó di pé bàbá ń jẹ ọmọ ń jẹ bàbá rẹ̀ á nílà àkáyé gbà yẹn ìyàwó àbà pìyàmbù ni ìyàwó tí ì jẹ ní àbà à ń sọ fún wọn ọgbẹ bàbá sọ kí bàbá yẹn tó kú bàbá ní tí Nàìjíríà ọba wọ ọmọ ẹ pé ẹ jẹ́ kálukú ọmọ lọlọ ẹ ṣéjà ni tó pa bàbá wa yìí torí pé tá a bá sọ pé bàbá ò ní bàbá ṣe àwẹ̀ tí ó máa kóṣù 2 àbúṣù 3 yìí a sọ pé rọ ni o. kódà àwọn wáàsí Ramadan ti kú rẹpẹtẹ. gbogbo ẹ̀yin tẹ́ wá ń tẹ lágbára lọ́wọ́ tí ẹ ń lò ó bó ṣe wù yín bó ṣe bẹ́ẹ̀ ṣe rò pé yẹ tẹ́ ń lò yẹn ẹ gba lẹ́sìn lọ́wọ́ kú gbogbo ẹ̀yin tẹ́ ń sẹ́ kéèbú tẹ́mọ̀ yẹn bú tẹ́ fún èmi yàkó lẹ́yìn Jésù ọlọ́mọdé rí ọmọ Jésù lèmi ẹ mọ̀ pé mi gbogbo tí ó wà mímí kú lẹ́yìn ọmọ Jésù lèmi ibẹ̀ ni ohun tí ó mú mi yàkó lẹ́yìn Jésù ọlọ́mọdé rí because ibẹ̀ ni wọ́n bí mi sí church ni wọ́n bí mi sí èmi ọ̀dẹ̀ bẹ́ẹ̀ lọ́hùn kí n kú ń bẹ̀ mo fẹ́ kú sí ọ̀dọ̀ Jésù báyìí kí n kú sọ́wọ́ Jésù mi báyìí so gbogbo àwọn tó tí ohun táwọn èèyàn mọ̀ ní pé nídìí àti mo bára wa jà sẹ́sìn ẹ stop ìjà ẹ̀sìn nílẹ̀ Yorùbá ohun tí ń jẹ wá níyà pọ̀ ju ká mọ́ ẹ má jẹ́ káwọn olórí wa yẹn kẹ́ mọ́ fi ẹ̀sìn dàrin wa rú ká lè mọ́ ráyè mọ́ rò nípa àtàwọn bí wọ́n ti ń bàlújẹ́ tó ń kó jẹ tó ń sòsì yẹn wọn ò fẹ́ kẹ́ mọ́ ríro ní wọ́n fi ń fi ẹ̀sìn dàrin wa rú ẹ já stop ẹ jẹ́ kí mùsùlùmí ṣe tiẹ̀ kí kírísítẹ̀n ṣe tiẹ̀ káwọn oníṣẹ́ ṣe tiwọn ẹ jọ mọ̀ fọlọ́ bẹ̀yìn ẹ kó lórí ìjà ẹ̀sìn ká fèsì àwọn wèrè yẹn ká bá wọn jà ẹgbàlẹ́sìn lọ́wọ́ kú ẹgbàlẹ́sìn lọ́wọ́ kú ìyà ń jẹ àwọn ọmọ Yorùbá pọ̀ Nàìjíríà ó tó gẹ́ ẹ̀pín Nàìjíríà ẹ jẹ́ kálukú ọmọ Ọlọ́run ẹ̀ kò lè wọ́ọ̀kù mọ́ Nàìjíríà ti expire ẹ jẹ́ apín kálukú ọmọ Ọlọ́run lọ ẹ̀ bẹ́ẹ̀ bá dẹ̀ lẹ́ẹ̀ ní gbọ́ àwa náà ò ní gbà. àwa tọrọ. mo kí gbogbo ọlẹ́ǹkan ṣe pé iṣẹ́ tí kò wọlé mo kí wa ní kíkí ọlá mo kí bàbá wa Professor Adébánjí Akíntóyè mo kí olóyè Ọmọdéyẹmọ Ìgbòho mo kí gbogbo wa pé ìkàlẹ̀ ní gbogbo ibi tẹ́ tí ń darapọ̀ mọ́ wa bí a ti ṣe fẹ́ wọnú ètò yẹn lọ ọ̀pọ̀lọpọ̀ ohun tí a fẹ́ sọ ó dá lórí ibi tí bàbá wa Akíntóyè tí wọ́n ń darí wa lọ ẹ má bínú mo sì fẹ́ stáàtì Twitter mi tí kò tó nípa máa wọnú ètò yẹn lọ mo kí wa lẹ́ẹ̀kan sí mo kí wa dáadáa àníṣe lásán
There is no land called Nigeria. There is no language called Nigeria. There are no people called Nigerians. We are only deceiving ourselves. We are not Nigerian. Okay, where is Nigeria where is the land called Nigeria? What is the Nigerian language? We are nations that had been forced together to live in one pathetic country. So anybody who goes there today to say pray for Nigeria, that person is just deceiving himself, because the people who want to be that Nigeria had not sat down to agree if they want to be Nigeria. Okay, well, learn consider. Ako bó ṣe ń lọ, ako àkọọ́lẹ̀, ako gbogbo bọ́rọ̀ Nàìjíríà bí gbogbo a ṣe ń rí lọ́tùn lósì. Mo kí wa lẹ́ǹkan sí. Mo kí màmá tó bí mi, mo kí àwọn tó jẹ́ mọ̀lẹ́bí nílé àti lóko. Ẹ jẹ́ gbọ́ clip yìí. This was 2021. Nígbà tí a wà pẹ̀lú àwọn ninas kákọ̀ refresh brain wa kó tó di pé màá. Ká má lè sọ̀rọ̀, ká má lè sùn. Ìgbélé à ń sún lé wa ọkàn wọ̀ balẹ̀. À ń rìn lọ lórí rìn ọkàn balẹ̀. Kí ló dé? Sẹ́rù ni wá ni. Àṣàyẹ wà. Àwọn olórí la sì yàn. Adèlá àṣẹmọ́. Títà wa ní Èkó ń bí àbábá gbogbo àwọn tí ń sọ lórí bẹ́ẹ̀ Fúlàní ni wọ́n. Àfẹ́ wọn mọ́. Pọ́ọ̀tì wa dáa ní pọ́ọ̀tì méjèèjì Fúlàní ní kọ̀ntró wa ń bẹ̀. Àfẹ́ wọn mọ́. Gbogbo airport wa ń bẹ̀ yẹn Fúlàní ní sọ lórí bẹ́ẹ̀. Àfẹ́ wọn mọ́. Sẹ̀mẹ̀bọ́dà àfẹ́ Fúlàní bẹ̀. Láti sísí lọ tí bàbá bá ti sọ̀rọ̀ kan, àwọn ọmọ Yorùbá kẹfẹ́ tá a ṣe mítì á lọ sí gbogbo bọ́dà wa lẹ̀. Láìsí ó lè mọ wọlé, ó ṣe ó lè mọ wọlé, gbogbo ó lè mọ wọlé nínú ẹlẹ́kùnsẹ́ náà. Ó ti tó gẹ́ gbogbo bọ́dà wa tí ìjọba Nàìjíríà láwọn tí a sọ fún ọ pé àṣírábẹ́ ọmọ báyìí á lọ sí gbogbo ẹlẹ́ láti sí ìlọ fúnra wa. Gbogbo ń tẹ́ bá fẹ́ ṣe fún wa, àwọn akẹ́tì rẹ́dì fún yín. Mo ń gba ẹnu gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀ ni o. Àwọn kan lè mọ sọ pé ẹnu Yorùbá kò, ẹnu wa kò. Ẹ má fọkàn sí o. Tẹ bá fẹ́ mọ̀ pé ẹnu wa kò, ẹ̀yẹ ẹ̀fọ́ kan nìkan. Ẹ mọ̀ pé gbogbo àwọn ọba pátápátá níbẹ̀ lẹ́yìn wa. Ọba tó bá bọ̀wọ̀ sílẹ̀ wa kọ́ lọ ṣe fídíò kárí. Kò ní mọ́júmọ́. Ẹ fura jẹ́. Ìmọ̀ràn ní fún gbogbo ọmọ Yorùbá, ilẹ̀ Haúsá ni wípé ilé ti tó lọ ẹ̀mọ̀ ọ̀bọ̀ ńlé o, ẹ̀mọ̀ ọ̀bọ̀ ńlé o, ẹ̀mọ̀ ọ̀bọ̀ ńlé o, à ń gbà yín nímọ̀ràn kí wọ́n gbogbo ọmọ Yorùbá tó ń bẹ nílẹ̀ Haúsá ẹ̀mọ̀ ọ̀bọ̀ ńlé, ìyà tí ń jẹ wá yìí ti tó o. Gbogbo àwa Yorùbá ẹ má jà bára wa jà. Ẹja ṣera wa lọ́kàn, àsìkò ti tó, ilé ti yá, ẹja ṣera wa lọ́kàn. Ó sì jẹ́ Alàgbà Sunday Adéyẹmọ alias Sunday Igboho sà. That was 2021. 2021. Now the government has changed, a lot has happened, and a lot has played out as well. But we're still here. All right, looks like we're struggling with our all right, what we might have to do, we're gonna have to so a lot has changed since then, but the movement continue as we have not stopped the movement. There might be any time I need to switch phone because I'm struggling to get my Twitter on, so I'm gonna switch things around. So Twitter cannot log in on this phone and it's slowing us down, so we're gonna switch things around. So I'm gonna use the Facebook on this phone and switch that one off. Quite a lot is happening around the world, and in as much as this platform is trying its best to keep us up to date, pẹ̀lú àwọn kan tó ń lọ káàkiri, ẹ má bínú àwọn ọmọ ilé ń gbọ́ TV ní background nígbà tá ìtì ní full operational studio tiwa. A lot of things is going around the world. Kódà àwọn tí Amẹ́ríkà ń pè ní ISIS tí wọ́n gba ìjọba lọ́wọ́ Syria
Assad America má ti ní ó ṣeé ṣe kóun máa pè wọ́n ní terrorist mọ́kẹ́. Unbelievable. What an interesting time to be around. So that means pé tó bá pè èèyàn kan ní terrorist bí a torí pé kò favour America nígbà yẹn, ṣé tó bá tó wá favour America? Okay, let's see if I can authorize it here. Ṣé that means pé America lè switch ohun kọ́ dẹ̀ accept pé àwọn táwọn pè ní terrorist yẹn wọ́n dẹ̀ ń ṣe terrorist mọ́. Ṣe rí pé the world is changing and it's changing very very fast. Kọ́lọ́n kó ṣàánú wa. So mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ kúrọ̀lẹ́ ẹ káàbọ̀ sórí ìkànnì tí à ń pè ní Koikimedia. Mo fẹ́ kẹ́ wo àkọlé ètò tí mo gbé wá lálẹ́ yìí torí èmi wá béèrè ìbéèrè ni torí kò yé mi. Wọ́n dẹ̀ ní tó bá yéèyàn èèyàn gbọ́dọ̀ wá béèrè lọ́wọ́ yín ọ̀jọ̀gbọ́n torí ọ̀jọ̀gbọ́n ní gbogbo yín tí a jọ wà lórí ètò. Nǹkan kan ò yé mi ni o. Mo fẹ́ kí gbogbo wa ká jọ ká lọ wo topic tí ó tẹ́ bá wo topic tí bá ń sọ̀rọ̀ lọ kò ní yé yín. So ẹ má bínú ìtawà lórí YouTube because mo ń fẹ́ pé security pọ̀rọ̀pọ̀ lọ́dọ̀ tiwa níbí báyìí. So I'm putting a lot of things. Ṣé bá mi lọ wo topic yẹn ká jọ gbé yẹ̀wò nírọ̀lẹ́ yìí ká jọ examine it. Torí a lot of things I am confused. Torí bí yàn bá rí àti wọlé níbí báyìí. So ẹ̀yin tẹ́ wà lórí Koikimedia Odùduwà a máa turn channel yìí off. So ẹ máa ní láti darapọ̀ mọ́ wa lórí in another few seconds. Ẹ má bínú sí mi because I need to be live on the X as well. So mo kí wa lẹ́ẹ̀kan sí o. Àkúrọ̀lẹ́ o. Àdẹ̀kù àkóbó ṣe ń lọ. So many things are happening around the world. And ìdí táwa ṣe wà níbí báyìí ní ká keep you up to date with so many things that is happening. So let's just play one more thing and then we play the anthem. And then we will officially start the program. There's not much I can do. Until I need data, I can download the video, you can too. So there's not much I can do to help you on that. I wish there's another way around, but I think the stage here. I just can't go to my prep. Wọ́n ní mi sí ìjọba mo ń lọ ń dá sí nǹkan tí ó kàn mí ṣùgbọ́n tó kàn mí mo dá sí torí pé ọmọ Yorùbá ni mí. Bí ìjọba bá wà tí ò sí ẹ̀tọ́ tó yẹ kó ṣe fún aráàlú tí wọ́n dìbò fún tó jẹ́ ìjọba lé lórí. Tí ìjọba bá wà tí ààbò bá sí fún aráàlú tó olóòṣè ìjọba lé lórí aráàlú dìde fúnra ẹ̀. Kì í ṣe pé mo pàṣẹ àbí mo dédé pàṣẹ àbí mo kàn sọ nǹkan tí ó wá látọkàn mi. Nǹkan tó fa ọ̀rọ̀ yìí ni pé ẹ̀yin náà wò láti bí ijọ́ mélòó kan sìn bí ọ̀sẹ̀ bí méjì ń sìn nípa ọ̀rọ̀ àwọn Fúlàní tó wà ní gbogbo Ìbàràpá. Ẹ wo dókítà wa Dr. Fatai PhD doctor ọmọ Yorùbá tó kàwé tó gboyè ó wá lọ sí lóyìnbó ní àìníye ọdún ó lọ ṣiṣẹ́ ó wá dé okòwò dé ó wá lọ lu bàbá ẹ̀ ní gangan ó dá oko àgbàdo ẹ̀gẹ́ iṣu oríṣiríṣi nǹkan soya beans ó dẹ̀ gba ọmọ wa ní gangan bẹ́ẹ̀ náà sí bẹ̀rẹ̀ pẹ̀tẹ́ tó ń bá ṣiṣẹ́ Fúlàní wa jẹ oko ẹ̀ ó wá gbéra láti lọ bá àwọn Fúlàní yìí sọ̀rọ̀ láti lọ bá Sẹ́ríkì Fúlàní pé ẹ wá wo ohun tí àwọn ọmọ yín ṣe lórí oko mi kò yẹ kó rí báyìí
lórí ilẹ̀ bàbá mi wọ́n dẹ̀ dé lókun bẹ̀ náà wọ́n dẹ̀ sàpà àìmọye èèyàn bẹ́ẹ̀ tá a lè morúkọ wọn làwọn Fúlàní bẹ́ lórí tí wọ́n pa wọ́n jí àwọn kan gbé ẹni tí wọ́n bá gbowó tó kéré lọ́wọ́ rẹ̀ wọ́n gba 7 million wọ́n gba 10 million wọ́n gba 11 million lórí ilẹ̀ bàbá wa. Ọ̀rọ̀ yẹn dùn mí ó bà mí lọ́kàn jẹ́ gan pé tá a bá torí pé tó Ọlọ́run gbà fáwa àwa ará àwọn ọmọ tí tẹ̀lé wa tó ń ṣààbò fún wa àwọn tí ó tẹ̀lé wọn kọ́ ìdí nìyí tó mú mi lọ síbẹ̀ yẹn ìgbà tí mo dẹ̀ débẹ̀ ohun tí mo lọ fún ni pé láti lọ bá a pé sógun tí ń ṣẹlẹ̀ yìí lórí ilẹ̀ wa sọ da ẹ ti ń gbé pẹ̀lú wa adẹ̀fàyè gbà yín àbáyín jà àṣẹ nǹkan jàmbá fún yín ọ̀rọ̀ yìí ni mò ń bá Sẹ́ríkì sọ̀rọ̀ làwọn ọmọ rẹ̀ yí ọ̀bọ̀n sí mi mo gba ìbọn yẹn lọ́wọ́ ìkan yọ àké àgbà ìkejì tún yọ ìbọn mi ìyẹn ti ẹ̀yìn ẹni bá wọnú fídíò yẹn tọ́ra fídíò wọn ó yin ìbọn yẹn sí mi kí n tó lọ́bọ̀ yẹn mọ́ lọ́wọ́ ẹ bá gbọ́ fídíò yẹn pé ìbọn bẹ̀rẹ̀ sí dáhùn bẹ́ẹ̀ wọ́n yin ìbọn sí mi bẹ́ẹ̀ kí n tó bájà wá ẹ̀yin pípù yìí tí n bá bájà wá ẹ̀ ní dúró tẹ́ ẹ bá ti wá lè wá àtúnṣe sí ọ̀rọ̀ jíjígbé àti pépà àwọn ẹ̀gbọ́n wa àtàwọn àǹtí wa àwọn bọ̀dá wa àtàwọn ìyá mi àtàwọn bàbá mi tẹ́ ìdí wọn lo okòó mọ́ yé o ó fẹ́ tàkẹ́ forílẹ̀ bàbá wa lẹ̀ ọ̀rọ̀ tá à ń fà yìí sọ̀rọ̀ ẹ̀sìn kí sọ̀rọ̀ ọjà àwọn ìṣẹ́ wọ́n fẹ́ pa àwọn mùsùlùmí kílọ̀kàn mi kan mùsùlùmí kílọ̀kàn mi kan kírísítẹ̀ kílọ̀kàn mi kan gbogbo tá à ń fà yìí èmi ò nídìí kẹta àlàáfíà Yorùbá ni mò ń wá mi ń fẹ́ kankan bẹ́ẹ̀ wọ́n dúnkòkò tọ́pọ̀ jù wọ́n dúnkòkò ntọ́lọ́hún táwọn tí ń dúnkòkò náà mọ̀ pé àwọn ń dúnkòkò mọ́ mi ṣùgbọ́n ohun tí ì jẹ́ kí ẹ̀rù bà mí ni pé ó ń bẹ nínú Bíbélì pé tíyẹn bá ń jà fún ẹ̀tọ́ ẹ̀ lórí nǹkan bàbá rẹ̀ tó bá kú síbẹ̀ kò sí nǹkan kan torí pé mo mọ̀ pé gbogbo nǹkan tó ń ṣe yẹn fúngbà díẹ̀ ni wọ́n dún kòkò láti bí ìjẹ́ ẹni tọ́rọ̀ ti ṣẹlẹ̀ ń sìn ni wọ́n ti ń pè mí àwọn fẹ́ wá wọ́n máa arrest mi wọ́n ti ń send message oríṣiríṣi pé wọ́n fẹ́ wá gbé mi nílé ẹ̀rù kankan ò sì bà mí. Gbogbo àwọn ọba tó wà ń bẹ pátápátá inú wọn dùn wọ́n sì fọwọ́ sí pé ìyà tí ń jẹ àwọn etí tó àwọn òfin Fúlàní lórí ilẹ̀ bàbá wọn mọ́ pépà ti tó àwọn tí wọ́n ń pa iná làwọn jọba lé lórí tí fídíò sì wà àwọn ọba gan ni wọ́n ń pè mí pé ìyà tí ń jẹ àwọn yìí ti tó àwọn tí wọ́n ń pa àwọn ọmọ àwọn tó ń pa yìí lọ́jọ́ ọ̀la àwọn náà làwọn sì jọba lé lórí ó ti tó bẹ́ẹ̀ kò sí àgbààgbà Yorùbá tínú rẹ̀ dùn sí pé kò sínú ẹ̀rù ń bà wọ́n náà ni ẹ̀rù ń bà wọ́n bàbá wa ni inú tí wọn náà dùn bí wọn ṣe ń pa wá bí Fúlàní ṣe ń jí wa gbé tó ń gbowó lálá lọ́wọ́ inú wọn ò dùn ṣùgbọ́n ẹ̀rù ń bà wọ́n kán bá àmọ́ yọ wọn nípò bí tí wọ́n wà sẹ́mi wípé nígbà tí wọ́n ń jí àwọn aráàlú gẹ̀gẹ̀ gbé tí wọ́n ń pa wọ́n sẹ́ni kankan sọ̀rọ̀ ń bọ̀ ya wọ́n lọ jí ọmọ ọba gẹ̀gẹ̀ gbé ọmọ ọba tí ń bẹ lórí gẹ̀gẹ̀ lọ́wọ́lọ́wọ́ wọ́n jí ọmọ bàbá gẹ̀gẹ̀ gbé fún ẹ̀ tó fún kó díẹ̀ bí wọ́n sì gba 4 million lọ́wọ́ bàbá kan tó gbọ́ ọmọ bàbá fún bàbá àwọn Fúlàní torí pé ń bọ̀ ọba ya ayé ti gba àwọn Fúlàní ìdèbí pé wọ́n wá gbé ọba fún ẹ̀ nú ààfin wọ́n nìkan lọ kí buwara lọ dáwọ́ jọ àwa Yorùbá sì sùn a sì dákẹ́ a sì sọ̀rọ̀ àwọn bàbá wa dẹ̀ dákẹ́. Ibi tá a ti máa mú ètò náà ni ibi tí a ti gbọ́ tí olóyè sọ fún wa pé àwọn ọ̀pọ̀lọpọ̀ tí Fúlàní ṣe bọ́ká tó máa gbọ́ ètò yẹn lọ ẹ jẹ́ ká respect anthem wa.
mo kí gbogbo alẹ́ nǹkan sí pé ẹ káàbọ̀ sórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia. 10 minutes past 7 p.m. local time from London. Èdè Yorùbá la máa fi sọ̀pọ̀lọpọ̀ èdè kan fi ṣe torí pé ó ní ṣe pẹ̀lú kábíyèsí wa Ọọ̀ni of Ifẹ̀ Ọ̀jájá the second tí mo ṣí fìlà fún orí adé. Kọ́lọ́run jẹ́ kí a rí kábíyèsí pẹ́, Kọ́lọ́run jẹ́ kó pẹ́ fún wa, kí bàtà pẹ́ lẹ́sẹ̀, kí ìrùkẹ̀rẹ̀ kó gbó gẹ́gẹ́ bí wọ́n ṣe ń sọ nílẹ̀ Yorùbá. Can you slow this TV? Ètò tí mo mú wá lálẹ́ yìí, mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ mi. Mo fẹ́ kẹ́ farabalẹ̀ kẹ́ gbọ́ mi o. Ẹ̀yin tí ẹ máa tún ètò mi rebroadcast, ẹ má lo headline pé Koiki àti kábíyèsí ń jà o. Ẹ wà careful with the kind of headline. If not, my flag is showing you down. I am not here láti wá bá kábíyèsí jà o. So ẹ wà very, very careful. This particular topic tí mo mú wá is a very sensitive topic. I monitor your platform. Láti 4 years ago ni mo ti sọ pé anybody lè lo program mi láti fi ṣe program. But this particular one, tí ẹ bá lo the right headline, I will just report it and they will bring your page down and you will get a strike. Kò dẹ̀ sẹ́ni tó máa bẹ̀ mí. So ẹ wà very careful with the topic tẹ́ máa gbé lé lórí. Torí ẹlòmíì topic lásán ló máa rí, wọ́n lè má lè láǹfààní àti gbọ́ program yẹn. Mo wá síbí báyìí láti wá bá kábíyèsí jà o. Ẹ gbọ́ mi dáadáa o. Ẹni tó bá máa rebroadcast this particular show. Àárọ̀ yìí ni mo kí brother mi kan tí àwọn náà fún wa ní update lórí newspaper headline tí mo máa ń lò lórí status mi láràárọ̀, and I've been doing that for the last 1 year. Mo rí paper as usual. I go through, then I put it on my status. Nìkan náà àwọn paper yẹn ó wá flag sí mi lójú. I thought bí a mọ̀ rí dáadáa. Mo wá tó wò. Mo make sure pé paper tèdè ni. Mo lọ Google ẹ̀, mo rí pé ó wà confirm. Ó fún mi ní a bit of setback pé bóyá ààrẹ ni tí ó advice kábíyèsí àbí bóyá nǹkan mi wà níbẹ̀. I don't have any intelligence tí kábíyèsí mọ̀ táwọn bóyá láwọn ìgbésẹ̀ tó ń gbé tó fi ní impact fún Yorùbá tí wọ́n ti sọ fún wa. Bóyá nìkan táwọn irúmọlẹ̀ sọ fún kábíyèsí tí kábíyèsí ò expose fún wa. But the headline tó wà nínú the Punch newspaper, kò dẹ̀ ń ṣe Punch newspaper nìkan ni headline yẹn ti jáde. Ó jáde lórí Blueprint newspaper, ó jáde lórí Solace Base, ó jáde lórí The Nation newspaper, ó dẹ̀ jáde lórí Legit IT Nigeria, ó jáde lórí Tribune, ó dẹ̀ jáde lórí Channels, ó jáde lórí The Wheels. These are just reference points in case tẹ́yìn náà bá fi lọ kà. Ó wà lórí Instagram, ó jáde lórí Vanguard, ó wà lórí Facebook, Tory News, New Telegraph. So that means it's a confirmed news. In tí mo kàn fi point out nìyẹn ni mo ṣe reference it, because as journalists we tend to reference ọ̀rọ̀ tá bá mú wá so that ẹni tó bá gbọ́ kó lọ láǹfààní àti lọ preview ẹ̀ padà fúnra wọn. And the headline tí olúkálùkù wọn lò, màá kọ́ brief wa and I will just take one at random. According to the Vanguard, Ooni of Ife visit Buhari. That is the headline. Lórí the Punch newspaper, Buhari did his best as president
says Ooni of Ife. Lórí The Nation newspaper, Buhari is 30 years younger than his age, says Ooni of Ife. Lórí Legit, why I visited Buhari in Daura, Ooni of Ife speaks after the meeting. Lórí the channels, Ooni of Ife visit Buhari in Katsina. So òun lẹ ti gbọ́ yẹn pé kábíyèsí láǹfààní àti gbéra ní palace nílé Ifẹ̀. What were plane, because I'm sure he did not drive because the road is very risky. Kí kábíyèsí máa gbé mọ́tò káàkiri torí ọ̀nà yẹn terrorist pọ̀ níbẹ̀. Ọ̀rẹ́ ni jí kábíyèsí gbé láti ṣe Èdùmàrè. So kábíyèsí gbé plane lọ and òun ló fi jẹ́ káwa rí. Tó bá yẹ pé wọ́n lọ tí a rí, ó ṣeé ṣe ká lè máa ṣe program báyìí. I'm going to first start pẹ̀lú Ooni ní right láti lọ bá Buhari bóyá bí àwọn kábíyèsí wa ti sìn tí wọ́n fi palace sílẹ̀. Bóyá bẹ́ẹ̀ náà ni Sultan of Sokoto ṣe lọ bá Buhari. I don't know. But ẹni tó bá ní information pé bí a Sultan náà ti lọ kí Buhari, ẹ lè reference ẹ̀, mo lè Google ẹ̀ náà. But èyí tó lè mú kábíyèsí kúrò nílẹ̀ Yorùbá pé wọ́n lọ bá Buhari, bóyá nǹkan míì wà ní behind táwọn wà aware of. Bóyá ó ti ń dé stage pé Nàìjíríà fi pín, bóyá wọ́n kọ̀ lọ kí, bóyá wọ́n kọ̀ náwọn nǹkan kan tó fi pass sí. I don't have those information. But in tí mo mọ̀ ni pé according to the news, èní ní ọjọ́ kejìlá nínú oṣù kejìlá 2024, bàbá wa kábíyèsí Ooni of Ife Ọ̀jájá II wọ́n tẹ̀kẹ̀ lọ, wọ́n gbé plane lọ, wọ́n lọ bá Buhari. In tó bá Buhari sọ àdébẹ̀. But ẹ jẹ́ ká kọ́kọ́ remind kábíyèsí bóyá wọ́n lè máa wà aware pé Buhari tí àwọn lọ báyìí, gẹ́gẹ́ bí a ṣe mọ̀ nínú àwọn nǹkan tí a ti fi ṣe program lọ́pọ̀lọpọ̀, tí a lè fi remind kábíyèsí àtàwọn tó ń bẹ ní palace tí wọ́n jẹ́ bí àwọn elétò nílé Ifẹ̀. So àkọlé wà careful pé arákùnrin tó ń sọ yìí tí ó ń bá kábíyèsí ya picture yìí, nǹkan báyìí ló ṣe fún àwa Yorùbá. Díẹ̀ ni a gbọ́ tí olóyè sọ lẹ́ẹ̀kan, à play lẹ́ẹ̀kan sí again. Ẹ jẹ́ ká mú láti bíbà. Èdè Gẹ̀ẹ́sì la máa fi ka ilé yọ, a lè ka lédè òyìnbó. Màá mú láti bíbà. Nigeria lack the unity and the cohesiveness and the orderly political and economic life necessary for such great accomplishment. A manipulated election in 1979 and another that was bluntly rigged and violently protested in 1983 shut down those who were proudly talking about making Nigeria the black man world power. There was another military coup in December 1983, Buhari, led by another northern military officer, Buhari. From then on, rather than grow in prosperity and power, Nigeria entered into a process of truculent Fulani grabbing of control.
of unrelenting centralization of political power, resources control, and development management, and the most rabid culture of public corruption in the world. So, kíkọ̀ ṣàlàyé bẹ̀yẹn díẹ̀, kò ń ṣe pé Tinubu bí bàbá ṣe sọ ló start corruption nínú Nàìjíríà. Corruption ti exist nínú Nàìjíríà for a very long time. And now the more bí tí gbogbo ọ̀rọ̀ corruption yẹn tó ti erupt. The Northern Fulani control became so total that one of the military dictators felt free in 1993, ìyẹn Babangida, to annul a complete and peaceful presidential election without giving any reason for his action. And another felt free to arrest and imprison the winner, ìyẹn Abacha, to arrest the late MK Abiola to di pé condoleezza tó dé tó di ọ̀rọ̀ wọ́n mutí kó tó di pé ẹ̀mí jábọ́ lára MK Abiola. And then to institute a murderous reign of terror to stop popular reaction, and yet another unilaterally impose a constitution on Nigeria by decree in 1999. So, mẹ́rin ni wọ́n, Buhari ní 1983, Babangida ní 1993, Abacha nígbà tí yẹn mú Abiola kúrò lọ́nà, Gowon lára àwọn tí wọ́n pètò military decree 1999 constitution tó ń lò lọ́wọ́lọ́wọ́ tó ń sọ pé àwọn amend. The Nigerian culture of impunity and public corruption has grown so mighty since then that it has earned Nigeria year after year the assessment as the most corrupt country in the world. Since 2018, Nigeria has been classified as the #1 of extreme poverty in the world. The succeeding northern military dictator from 1985 to 1999, serving the purpose of centralization and of Fulani control of power and resources, rammed down their system irremediably. In spite of Nigerians' hundreds of nationalities, Nigeria lost federalist direction and became simply a country under complete control of the central government, firmly controlled by mostly illiterate Fulani nationality. Right now, it is not so because Tinubu are in power. So, if we're talking about this, nígbà tí Buhari wà ní power àti àwọn tó wà before Buhari kó tó di pé Tinubu gbàjọba ní 2023. Nigerian central government became an instrument for managing not Nigeria's development, but for managing Nigeria's titanic and complex culture of public corruption. In the end, the Nigerian Fulani political elite, intoxicated by all this great success of theirs in the politics of Nigeria, and by continued covert British support, embark on a pre-modern and primitive ambition to employ violence to conquer all the other nations of Nigeria and turn their homelands into a large Fulani homeland. The outside world lacked an understanding of this bizarre political turn in Nigeria. Àwọn tó wà níta tó jẹ́ àgbáyé, wọn ní understanding in tó ń lọ nínú Nigeria. Ṣé làwọn rò pé bóyá climate change táwọn tí wọ́n ní màlúù tí wọ́n rí omi ní gbogbo ọ̀nà Sahel, ìyẹn ló ń jẹ́ kó máa wá sísàlẹ̀ ní southwest wá sínú Nigeria lọ́dọ̀ tiwa. Torí pé in tí wọ́n sọ fún wọn lágbàáyé nìyẹn, especially tó bá ń conveal in different conference and meetings around the world. The outside world lacking an understanding of this bizarre political turn in Nigeria wrongly saw it as a development arising simply from climate change
from the coming of the prolonged drought in the West African Sahel and Sudan from the 90s. The consequent veering of Fulani cattle herders southward into the forest territories in search of grass for their cattle, and therefore intensify conflict between farmers and cattle herders in Nigeria. But that is not the true explanation for what has been happening in Nigeria. Ìyẹn kì í ṣe òkodo ọ̀rọ̀ tó ń lọ nínú Nigeria until nígbà tá a bẹ̀rẹ̀ sí jáde táwa ń fún wọn ní in tó ń lọ gangan under the leadership of Professor Adebanji Akintoye. The drought did force cattle herders to veer south in all countries of West Africa. Ṣèbí wọ́n ní right láti lọ sí gbogbo other West African country. Kí ló wá jẹ́ tó jẹ́ pé ọ̀dọ̀ tiwa ni wọ́n fẹ́ stable sí, tó fẹ́ jókòó sí tọ́nà wọn lọ́mọ. What happened in Nigeria is that, to repeat, the small Fulani political elite, enormously emboldened by their great success in the politics of Nigeria and by continued British covert support, decided to turn the masses of distressed Fulani cattle herders into a mass army for conquering the homeland of all these peoples. Of Nigeria for a Fulani homeland. In tó ń ṣàlàyé fún wa níbẹ̀ yẹn, òun ni pé àwọn tó jẹ́ political class àwọn Fulani, people like Ganduje, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n jẹ́ àwọn adarí wọn tí wọ́n wà into the politics, they were been making distress call. Wọ́n pè níta, wọ́n pè àwọn tí wọ́n ń bẹ níta lórí ìkànnì Koikimedia ọjọ́ 12 oṣù 12 ọdún 2024. Wọ́n ń pe àwọn Fúlàní tó ń bẹ ní gbogbo African countries àti gbogbo ibikíbi tó bá wà pé àwọn nídìí ìrànlọ́wọ́ wọn, àwọn nídìí wọn kó wá fọwọ́ kún àwọn tó ti wà nínú ilé láti lè jàjàǹgbara, láti lè gba ilẹ̀ wa kúrò lọ́wọ́ wa. Ó wá sì yà mí lẹ́nu bóyá wọ́n brief kábíyèsí dáadáa, ìyẹn bàbá wa Ooni of Ife tí wọ́n lọ sí Katsina tó lọ bá Buhari. Now ẹ jẹ́ ká wá bẹ̀rẹ̀ sí gbọ́ èyí tí bàbá wa Professor Adebanji Akintoye sọ lórí ọ̀rọ̀ Buhari. Torí Buhari tí kábíyèsí Ooni of Ife Ọ̀jájá II Adéwuyì Ògúnlẹ́sì tí wọ́n lọ sí ilé tó lọ sí Katsina tó lọ bá Buhari, tí wọ́n dẹ̀ ń sọ fún gbogbo ọmọ Yorùbá nílé àti níta pé Buhari ó ṣe the best. Ṣé kábíyèsí ń sọ fún wa nísìn pé pípa ènìyàn tí Buhari gbé kalẹ̀, pípé gbogbo Fúlàní tó ń bẹ lágbàáyé pé kó máa bọ̀ nílẹ̀ Yorùbá, ṣé ara the best náà nìyẹn? Èmi ń béèrè ni o, torí kò yé mi. Ìyẹn mo ṣe ń bi kábíyèsí àti palace pé ọ̀rọ̀ yẹn ò yé wa, bí akọ́ bá wa release communique. Torí pé Buhari táwọn sọ pé ó ṣe best ẹ̀, ṣé kábíyèsí confam nísìn pé gbogbo tí Buhari ṣe náà sílẹ̀ Yorùbá ní pípa ọmọ Yorùbá àti gbogbo jàǹbá tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ nísìn ara the best náà ni? Ìyẹn ni kò yé mi o, ni mo ṣe gbé ètò yìí jáde pé kéèyàn jọgbọ́n kájọ wò ó, kájọ gbé yẹ̀wò, nítorí pé ọ̀rọ̀ yìí ó ní bákan nínú tèmi. Ẹ jẹ́ ká wá gbọ́n tí bàbá wa Professor Banji Akintoye sọ nípa Buhari tí kábíyèsí lọ bá ìyẹn ní Katsina, ìyẹn lé ní ọjọ́ 12 oṣù 11. Bóyá kábíyèsí bóyá wọ́n gbọ́ pé Buhari wà lára àwọn tí àbóhùn gangan ló gbé ìgbésẹ̀ pé kó pa olóyè Ìgbòho sílé. Wọ́n máa pọ̀kú méjì. Bóyá kábíyèsí bí àwọ̀ brief kábíyèsí pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní July 2nd 2021 ní Sókà ní ìlú Ìbàdàn, ọmọ Yorùbá, akíkanjú ọmọ Yorùbá ni wọ́n fẹ́ pa ní Sókà nínú ilé olóyè Ìgbòho. Wọ́n rí olóyè pa lóòótọ́, àmọ́ wọ́n mú ẹ̀mí méjì lọ, wọ́n dẹ̀ ṣe jàǹbá fún ọ̀pọ̀lọpọ̀ àwọn tó kó lọ náà. Now ẹ jẹ́ ká padà sínú tí bàbá sọ nínú
ètò tá à ń bá lọ yìí. As soon as a Fulani leader, ìyẹn tí kábíyèsí ń sọ nísìnyí pé Buhari did his best, as the Fulani leader tí Tinubu lọ mú wá tó sọ pé èmi ló kàn, àmọ́ Buhari ó ṣèkíní ó lulẹ̀, ó ṣèkejì ó lulẹ̀, ó ṣèkẹta wá lulẹ̀, nígbà tó wá dìkẹrin ló ń pè bọ́ ṣe ń ṣe politics kọ́ lẹ́yìn ṣe yẹn. Jẹ́ kémi bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀, káwọn ọmọ Yorùbá accept ẹ gẹ́gẹ́ bí ẹni tó ti change, tí kò kí ń ṣe Fúlàní mọ́, débi pé tó bá ti kó agbádá wọ̀ tó dé fìlà tí a gbé ẹ síta, ṣínú ọmọ Yorùbá máa dùn. Bóyá ìyẹn náà ni kábíyèsí náà ṣe tẹkọ̀ lọ sí Katsina láti lọ bá Buhari. Bọ́tá ní Buhari gangan, ẹja gbọ́ tí bàbá Akíntóyè sọ ní bíbá. As soon as a Fulani leader, Muhammadu Buhari, was elected as the president of Nigeria in 2015, Buhari, the Fulani seriously commenced their plan to conquer the whole of Nigeria. Arákùnrin náà ni kábíyèsí tiwa nílẹ̀ Yorùbá tiwa ni wọ́n sọ fún wa pé Buhari did his best. Ọ̀rọ̀ yẹn ò yé mi o. For the next 8 years, ní ọdún mẹ́jọ tí Buhari ṣe nílẹ̀ as a president of the Federal Republic of Nigeria, ó ṣe jàǹbá tó pọ̀. Ẹja wo àwọn jàǹbá tó ṣe lọ. For the next 8 years under President Muhammadu Buhari, Fulani cattle herders and militias indoctrinated with the message that Allah had given the whole of Nigeria to the Fulani for a Fulani homeland and heavily armed with sophisticated modern weapons, mostly AK-47 rifles. Bóyá wọ́n bífù kábíyèsí ní gbogbo eléyìí kó tó di pé kábíyèsí lọ sí Katsina, nítorí pé bàbá Akíntóyè wọ́n ti ṣe lé síta tí kábíyèsí dẹ́ gbọ́dọ̀ ti ní kọ́pì lọ́wọ́, tí kábíyèsí wá ṣe ń sọ fún àwa Yorùbá diaspora àti ẹni tó wà nílé pé Buhari òun gangan ni ẹni tí ó gbìyànjú tiẹ̀ láti ṣe ikú pa gbogbo ọmọ Yorùbá. Kódà àwa tó kù tí kò rí pa tó bá possible gan, wọ́n sì ní àǹfààní pé wọ́n fẹ́ ṣekú para wọn. Ọ̀rọ̀ yìí ó gbọ́mi lórí, ọ̀rọ̀ tó ń dùnyàn lọ́kàn ní là ń sọ yìí o, torí pé kò yé mi látàárọ̀, mo wà confused látàárọ̀ torí kò yé mi rárá, torí pé tí kábíyèsí ń lo Buhari did his best, ṣé tó bá jẹ́ pé Buhari bá pa olóyè Ìgbòho náà, bí kábíyèsí ṣe máa ń do the best náà nìyẹn, àbí torí pé kòrò olóyè pa lọ́ ṣe ń sọ àwọn 29 ẹ jẹ́ ká kàyí tó kù tán. Bàbá wa sọ fún wa pé ìgbà tí Buhari débẹ̀ gangan ni wọ́n ṣe wá establish the Fulanization agenda tí gbogbo èèyàn dẹ̀ rí lójú, àwọn tó rí, àwọn expert rí, àwọn tó dẹ̀ support Buhari bí àwọn Ọlákúnlé Ọláwùnmí, àwọn yẹn sọ pé nígbà tí Buhari nígbà tó fẹ́ fi jẹ́gun àwọn làwọn lọ sí Amẹ́ríkà, gbogbo ẹ̀ láti gbọ́, àní láti tó ẹ̀ máa play video yẹn, wọ́n náà àwọn làwọn lọ sí Amẹ́ríkà, àwọn làwọn sọ fún FBI pé ẹ jẹ́ kí Buhari ṣe, ó ti change èèyàn dáadáa ni. Buhari náà ni kábíyèsí wa lọ bá ní Katsina pé Buhari èèyàn dáadáa ni. They spread out all over the south and the middle belt. Ikú pọ̀ rẹpẹtẹ ká lè máa sọ, wọ́n pa àwọn kábíyèsí kọ̀ọ̀kan. Àbẹ́ ti gbàgbé ọba Ifọ̀n, wọ́n pa àwọn kábíyèsí mélòó, wọ́n lọ sí Oǹdó, ní Ọ̀wọ̀, ní gbogbo oríṣiríṣi ọ̀nà. Ìyẹn àwọn tí kábíyèsí ń sọ fún wa nísìnyí pé èèyàn dáadáa ni Fúlàní Buhari. Ṣé o Fúlàní Buhari yẹn bí ó yàtọ̀ sáwọn tó wà nínú igbó tó ń pààyàn. Spread out all over the south and the middle belt of Nigeria. Destroying or burning farms. What destroy? Farmstead. Mọ̀ tán pé farmstead. Bí yàn bá ṣoko tán, gbogbo àwọn nǹkan tó ká nínú oko yẹn, wá kó síbì kan, wá débẹ̀, wá fún màálù wọn jẹ, wá ṣoríṣiríṣi. And villages. Uprooting and destroying root crops. Gbogbo iṣu tó bá gbé sílẹ̀ wá gé, wá fún àwọn màálù wọn jẹ. Burning tree crops. Killing farmers and killing women. Wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ àwọn màmá. Killing
killing children, wọ́n pa ọ̀pọ̀lọpọ̀ ọmọ tó ń lọ sí iléèwé tó ń lọ sí school, kidnapping countless people. Tí ẹlòmíì wà nínú àhámọ́ ọba ẹ̀ àfi kélédùmarè kó yọ. Eléyìí ni kábíyèsí wa lọ sí Katsina, wọ́n wá ń sọ fún gbogbo ọmọ Yorùbá pé Buhari did his best. So gbogbo eléyìí náà ara best tí Buhari ṣe náà nìyẹn, torí pé Buhari ló wà lórí oyè for 8 years. Fún ọdún 8 ni Buhari fi wà lórí oyè ní gbogbo jàǹbá yìí ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá. Kábíyèsí dẹ̀ jẹ́ kó yé wa nísìnyí pé ó try, kódà ṣèbí wọ ìtẹ́ tí ṣe tán wọ́n sì ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́. Ọ̀rọ̀ yẹn ó le díẹ̀ o. Ẹ jẹ́ ká continue. President Buhari administration never said a word against this Fulani outrage. Kò lè sọ̀rọ̀ because wọ́n ní nígbà Lamadesina Buhari wá sí Ìbàdàn, kò lọ sọ́dọ̀ Olúbàdàn, ó lọ straight sọ́dọ̀ governor. Ó ní àwọn Fúlàní tẹ́ ń ṣe jàǹbá fún yẹn, ó ní kẹ́ ṣọ́ra, ẹ̀yin ṣe bẹ́ẹ̀. The same Buhari ni bàbá wa kábíyèsí wá ń sọ fún gbogbo ọmọ Yorùbá àtàwọn Nigerians pé ẹ jẹ́ ká tẹ̀ka díẹ̀ nínú nǹkan tí kábíyèsí sọ nígbà tó lọ sí Katsina. The Ooni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì, on Thursday tèní 12/12/2024, commend former President Muhammadu Buhari for his effort bí Fúlàní ṣe ń pa wá tó ń gé wa lórí tó ṣe gbogbo oríṣiríṣi jàǹbá during his tenure as the President of Nigeria. Ṣé ìpọ́rọ̀ yẹn le díẹ̀? Mo bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ máa gbé broadcast yìí, mo wá bá kábíyèsí jà o, ẹ má ṣì mí gbọ́ lálẹ́ yìí o. Mo kàn wá béèrè pé ṣé gbogbo tí Buhari ṣe táwa rí yìí náà ara tí kábíyèsí sọ pé the best ni? Má gbé program yìí kò ní Koiki àti Ilé-Ifẹ̀ ń jà o. Ẹ gbọ́ mi dáadáa, máa flag show yẹn ni o. So I am saying it now. Èmi àti kábíyèsí a ní wàhálà kankan o. Journalist ni mí, in tí kábíyèsí sọ èmi náà wá gbé wá, mo wá fi ń wo ìtí bàbá Akíntóyè sọ, mo wá ń try láti level ẹ̀, mo wá ń present ẹ̀ ni o. Ẹ jẹ́ ká continue. In a statement that was shared, that means pé statement jáde lẹ́yìn ìgbà tí kábíyèsí ṣe gbogbo tó ṣe tán lọ́hùn, wọ́n release a statement. The monarch, ìyẹn the Ooni of Ife, Ọba Adéyẹyè Ògúnwùsì ti Ilé-Ifẹ̀, kò pé méjì, ti Ilé-Ifẹ̀ kò pé méjì, ẹyọkan yẹn náà ni. Mo kí bàbá mi lẹ́kìtì, ẹ má kí n máa kí torí ọ̀rọ̀ tá à ń sọ ó wà very important, but mo rí yín níbẹ̀. The monarch made a remark during a 2-day courtship. Kò tẹ́ ń ṣe ọjọ́ kan ní kábíyèsí máa lò níbẹ̀. That means pé kábíyèsí kúrò ní Ilé-Ifẹ̀ wá lọ́jọ́ méjì ní Katsina. Remarks during a 2-day courtship visit to the former president at his country home in Daura, Katsina. Ṣé Buhari ti wá kí kábíyèsí lẹ́yìn ìgbà tó kúrò lórí oyè? Èmi ò mọ̀. Ṣé Sultan of Sokoto ti lọ kí Buhari? Ẹ jọ̀ọ́ ẹ bá ń fi sínú comment section, ẹ̀yin tẹ́ bá bí ẹ rí fídíò yẹn tẹ́mi ò rí. Ṣé Sultan of Sokoto ti lọ kí Buhari lẹ́yìn ìgbà tí Buhari ṣe tán ní orí oyè ní 2023? The visit statement said, provided an opportunity for a meaningful discussion between a revived monarch and a former president on key issues essential to Nigerian continued development. So kábíyèsí accept pé continuity Nigeria ó ṣeéṣe pé ó sì lè wà lọ́wọ́ Buhari. Ọ̀rọ̀ yóò yé mi. Kábíyèsí lọ bá Buhari ní Katsina, wọ́n wá ń sọ fún àwa pé fún ìdàgbàsókè Nàìjíríà, fún kí Nàìjíríà sì lè ní àwọn áwùháwù tó ń bẹ láàrin wa pẹ̀lú bó ṣe pa wá, pẹ̀lú bó ṣe bí Buhari ṣe ṣọdún 8 àìsí kàtàn tó ṣe oríṣiríṣi jàǹbá tó pe gbogbo àwọn Fúlàní tó ń bẹ káàkiri gbogbo àgbáyé pé kó máa bọ̀ Nàìjíríà. Kábíyèsí wa ń jẹ́ kó yà wá pé ẹ̀yin ọmọ Yorùbá ẹ má wọrí o, ẹ má fòyà. In tí mo torí ẹ̀ lọ bá Buhari òun ni pé àwọn key issues, kí ló ń pè ní key, àwọn nǹkan tí ó ń fa háwùháwù tí Yorùbá fi sọ pé òun fẹ́ kúrò nínú Nàìjíríà, tí àwọn Biafra náà tẹ̀tí lọ́n ti wọn, káwọn Arẹwà náà máa lọ, gbogbo háwùháwù yẹn
ọmọ Fúlàní la máa wá lọ bá, òun ló máa wá ṣàlàyé fún wa bá ṣe máa ṣe gbogbo ẹ̀ tó máa létò tá a máa fi wà nínú Nàìjíríà. Tí continuity Yorùbá sì máa wà nínú Nàìjíríà láti Ilé-Ifẹ̀, ìyẹn bàbá wa tí wọ́n gbé gbogbo ilẹ̀ Yorùbá sórí, táwa ọmọ wọn wá ń pariwo pé Yorùbá nation no going back. Ọ̀rọ̀ yẹn ó kù díẹ̀ kò yé mi. Ẹ jẹ́ ká continue nínú statement yẹn. Kábíyèsí ní àwọn wà delight, ìyẹn bàbá wa Ọba Ògúnwùsì noted that Buhari appear to be in a remarkable high spirit nígbà táwọn lọ bá, pé kódà ibi táwọn bá Buhari, kódà ẹ̀mí ẹ̀ gbogbo nǹkan ẹ̀, kódà wọ́n ní Buhari tẹ̀tí wá younger ju ti tẹ́lẹ̀ lọ 30 years. Kò yé mi o. The statement quoted, èmi kọ́ ni mo tí wọ́n sọ jáde nígbà tí wọ́n ríra wọn lélẹ́yìí o. The statement quoted the monarch as saying Buhari is now 30 years younger right now. Pé ọlọ́wọ́ jọjọ ni, ó ti dọmọ kókó, kò dàgbà mọ́, ó ti wà 30 years younger. Reflecting not only on his affection for the former leader, ìfẹ́ tí Ọọ̀ni ní sí Buhari, wọ́n ní kọjá bẹ́ẹ̀. Ní ọdún mẹ́jọ tí Buhari ṣe, tí à ń ka gbogbo ẹ̀sùn tí Buhari, President Buhari administration never said a word against this Fulani outrage, and the federal agent, ọlọ́pàá sọ̀rọ̀, military sọ̀rọ̀, DSS dákẹ́, mostly ignore the widespread of agony and death. Tó bá pín nǹkan ní agony, in tó ń dùn àwọn èèyàn wọnú egungun, gbogbo tí àwọn èèyàn ṣe ń pariwo lọ́dún mẹ́jọ, ṣe ni Buhari dákẹ́, kò sọ sí. Buhari yẹn wá ní Ọọ̀ni sọ fáwa nísìnyí pé kódà ìfẹ́ táwọn ní sí òun ló ń lọ lọ́nkàn yẹn. Wọ́n tún wá ń jẹ́ kó yé wa pé I can happily tell the whole of Nigeria pé ìwọ tó ò gbọ́ tẹ́lẹ̀ àtẹ̀mí tí o gbọ́ tẹ́lẹ̀, gbogbo ọmọ Yorùbá káàkiri gbogbo àgbáyé àti Nigerians, kábíyèsí ló ń sọ yẹn o. I can happily tell the whole of Nigeria that he is living is super well. Pé Buhari àlàáfíà ló wà. Ṣé àwa náà ti di pé Buhari ò wá sí London? Ṣé mọ̀ pé nígbà tí Buhari wà lórí oyè, ṣe ló ń wá London léraléra ló wá ń gbà tọ́jú. Ṣé Buhari ò wá London mọ́ nísìn? Kábíyèsí ti confirm pé ara Buhari ó le koko bí ọ̀tá ni. Pé kò sí nǹkan kan tó ń ṣe Buhari rárá. Pé kódà Buhari táwọn rí yo, kódà ẹlẹ́jẹ̀ tútù ni, ó dàbí ọmọ 30 years old, kódà àwọn bá ní àlàáfíà ni, kódà wọ́n lo is living a super well, ó gbọ́dọ̀ máa gbé ní super well. Ẹ jẹ́ ká continue. He looks remarkably younger than his age, and God has truly blessed him with a renewed good health. Kábíyèsí ní Ọlọ́run ti ṣe àlàáfíà, ṣé àrí pé gbogbo àdúrà àwọn ti gbà lórí Buhari kò wá gbà tọ́jú mọ́ ní London lẹ́yìn ìgbà tó ti kúrò lórí oyè. Wọ́n ní Buhari ò ní láti lọ sí London mọ́, láti wá sí UK láti wá gba any kind of treatment. Ooni particularly highlighted that Buhari's unique experience as both a former military and a civilian president, along with his significant support based in the northern region, have the potential to ease governance challenges for the current administration. Now, in tí kábíyèsí ń ṣàlàyé níbẹ̀ ni pé ọpọlọ tó ń bẹ lórí Buhari gẹ́gẹ́ bí ẹni tó ti ṣe ìjọba alágbádárí àti ìjọba àwọn ológun, wọ́n ní ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tó fi ṣe ní northern region. Wọ́n ní kódà ó lè fi ṣèrànlọ́wọ́ fún ìyẹn President Bola Ahmed Tinubu tó wà lórí oyè lọ́wọ́lọ́wọ́ nísìn. Speaking further, láti tẹ̀síwájú, Ooni underscore Buhari's stature as an elder statesman, highlighting his humility and approachable leadership style. Pé Buhari ní humility. Pé humility Buhari, kódà tẹ́ bá fomi sí lẹ́nu báyìí, tẹ́ bá máa dé níjọ́ kẹta, ẹ bọ́ mi yẹn níbẹ̀. The monarch recognized the inherent challenges of governance. Pé gbogbo in tó ń lọ lọ́wọ́lọ́wọ́ náà àti tó wà nígbà tí Buhari àwọn understand it, stating that while no leader can satisfy every citizen, pé kò tí sí olórí kan tó lè satisfy gbogbo ọmọ Nàìjíríà, pé kò possible. Buhari náà sọ, ó ní àwọn màálù òun kódà ó sàn ju Nàìjíríà lọ. Kábíyèsí wa ń sọ bẹ́ẹ̀ yìí pé o,
He believed President Buhari made notable stride in steering Nigerian towards greater progress, stability, and unity. Pé Buhari gbé wa lọ towards unity, kódà ó gbé wa dé stability. Pé Buhari gbé wa dé stability. Ẹ má bínú yẹn wa. Ó gbé wa dé stability. Ó dẹ̀ gbé wa dé. Ẹ má bínú. Ó gbé wa dé stability. Kódà Buhari fún wa ní unity. Kódà Buhari ó make progress tó pọ̀. But there was a lot of progress tí Buhari ṣe. I'm confused. Kò yé mi o. Orí ń fọ́ mi látàárọ̀. Gbogbo tí mo kà yìí nígbà tèmi kà ṣe lórí yẹn fọ́ mi kàkàkà torí kò yé mi. Torí mò ń try láti wo níbo ni stability yẹn ti jáde. Níbo ni progress ti jáde. Níbo ni unity ti jáde. Ìyẹn kábíyèsí ló ń sọ báyìí o ní ọjọ́ méjì tó lọ sí Buhari. Èmi mọ̀ bẹ́ẹ̀ àná ló débẹ̀ ni o. Bẹ́ẹ̀ ni ló débẹ̀ ni o. But èní ni statement yìí jáde. He paid tribute to Buhari's diligent effort during his presidency, saying he did his very best as Nigerian president, guiding the nation on his path. Kábíyèsí Ọọ̀ni of Ifẹ̀ ń sọ fún gbogbo ọmọ Yorùbá tí ọmọ Yorùbá lèmi ń bá sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ nísìn pé Buhari tarí yẹn o kódà ó gbìyànjú tiẹ̀ tó ń ṣe kékeré kódà wọ́n ní Buhari ṣe gbogbo ó ṣe bẹ́ẹ̀bẹ́ kò sí tó ṣe tán wọ́n ló ṣe ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ wọ́n ní kódà ó darí Nàìjíríà débi pé tá a bá ń wo Nàìjíríà báyìí kódà ó ní máa sọ pé ó fẹ́ kúrò ní Nàìjíríà torí pé Buhari ṣiṣẹ́ lẹ̀ fún Tinubu tí Tinubu náà ń tò lọ́wọ́lọ́wọ́ báyìí. The statement partly read, "This meeting was not just a casual encounter, but a significant diplomatic engagement, underscoring the need for dialogue between leaders across the country." Ọjọ́ kọ̀ọ̀kan la máa fi ṣe program yìí because I'm not going to stay long on this program. But in tí kábíyèsí ń sọ níbí báyìí ni pé kò ń ṣe casual làwọn lọ bá Buhari o on a diplomatic mission. Mo wá ń béèrè pé ta ló rán kábíyèsí níṣẹ́? Ṣé UK ni wọ́n ti gbé kábíyèsí dìde? Àbí President Bola Ahmed Tinubu ló gbé kábíyèsí dìde? Àbí kábíyèsí ló gbé rẹ̀ dìde? Àbí àwọn onílẹ̀ ló gbé kábíyèsí dìde lọ sí Katsina? Ẹ bá mi fi sínú comment section. Wọ́n ní this meeting was not just a casual encounter, but a significant diplomatic engagement, underscoring the need for dialogue between leaders across the country. Pé àti Bàbá Akíntóyè tó náà fẹ́ kúrò ní Nàìjíríà, Bàbá Akíntóyè má kúrò ní Nàìjíríà, wá dialogue pẹ̀lú Buhari. Ìgbòho ìwọ tó ń pariwo yẹn àti gbóhùn ẹ ní Germany má tún pariwo kankan mọ́ jájọ dialogue pẹ̀lú Buhari àtàwọn northerners. Okay, bóyá the other way round ẹni bóyá wọ́n dialogue bí gbogbo àṣẹ máa pín tí kò ní mú ìjà dání bóyá yẹn ni kábíyèsí bá lọ but ẹ mọ̀ pé àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn wọ́n lè má sọ síta èyí tí wọ́n sọ ni mò ń kà síta là ń gbé yẹ̀wò. Ọ̀rọ̀ yìí ó le díẹ̀. This historic meeting historic ni lóòótọ́ because àwa náà ti ń sọ̀rọ̀ lórí báyìí is an historic meeting tí àwọn tí wọ́n ń bọ̀ ní in the next 1,000 of years wọ́n gbọ́dọ̀ gbọ́n tá a sọ lénìí pé nígbà tí Ọọ̀ni lọ sí ọ̀dọ̀ kábíyèsí tó lọ sọ́dọ̀ Buhari o Buhari táwa mọ̀ Buhari monster Buhari pàyànpàyàn Buhari tó polongo pé gbogbo Fúlàní tó bá ń bọ̀ wọn ò ní di visa ẹ̀yẹn ṣáà máa bọ̀ tẹ́ bá ti délẹ̀ tẹ́ bá ti dé Nàìjíríà ẹ ṣáà wọlé kẹ́ jókòó kẹ́ máa ṣayé lọ kẹ́ máa bí kẹ́ máa rẹ̀ sí tẹ́ bá dẹ̀ lè gbalẹ̀ sí kẹ́ máa gba gbogbo àwọn ilẹ̀ yẹn ìyẹn ni kábíyèsí ń sọ fún wa lọ́wọ́lọ́wọ́ báyìí. This historic meeting is a testament to Ooni Ogunwusi unwavering commitment to promoting national unity and nurturing constructive relations within Nigerian leadership framework. Okay,
Ọọ̀ni ti bẹ̀rẹ̀ sí gbégbèsè òkè bí wọ́n ṣe máa dọ́dọ̀ Obi àwọn ti ilẹ̀ Ìgbò lọ́hùn ni kò ń ṣe Peter Obi o bí wọ́n ṣe máa dọ́dọ̀ àwọn ti northerners kan àbí báwo torí kò yé mi torí Ọọ̀ni náà wọ́n wá unity national unity fún gbogbo wa àwọn mélòó ṣáwa táwọn sọ pé a fẹ́ kúrò ní Nàìjíríà náà ṣé wọ́n wá unity fáwa náà ni àbáwọn tó sì believe in one Nigeria torí àwa kan gbàgbọ́ mọ́ nínú one Nigeria ẹ̀mí wa ti yọ kúrò ní Nàìjíríà kò sí nǹkan tẹ́ fẹ́ bá wa sọ ta fẹ́ gbọ́ lórí Nàìjíríà mọ́ torí ẹ̀mí wa ti yọ kúrò lára Nàìjíríà. This historic meeting is a testament to Ooni Ogunwusi's unwavering commitment to promoting national unity and nurturing constructive relations within Nigerian leadership framework. During his visit, the monarch expressed the fundamental reason for his trip to check on President Buhari's well-being after more than a year since his departure from the presidency. Ìfẹ́ tí Yorùbá náà ní nìyẹn, ara ìfẹ́ ta ní tó kó bálẹ̀ Yorùbá náà nìyẹn. Máa kí wọn, máa gbà wọn lálejò, òun la ṣe wà níbi tá a wà lénìí. He emphasized the importance of maintaining strong connection with Nigeria's leader, believing that these relations are essential for cultivating a more unified nation capable of fostering growth and prosperity for all its citizens. On his part, wọ́n náà sọ̀rọ̀ báyìí lòun náà ṣe sọ ó ní òun kí Ọọ̀ni of Ife warmly welcome Ogunwusi graciously, escorting him to the Emir of Daura's palace. He later hosted Ooni along with a distinguished entourage of traditional rulers, which included the Ajero of Ijero Kingdom, Ọba Joseph Adewole, the Ore of Ọ̀tún Èkìtì, àwọn tó bá kábíyèsí lọ làwọn eléyìí o, Ọba Adékúnlé Adéayọ̀ Adéagbo, and the Alara of Ilara Ẹ̀pẹ́, Lagos State, Ọba Olúfọlárìn Olúkáyọ̀dé Ògúnsanwó. In his remark, Muhammadu Buhari said, "It is always a privilege to receive Kábíyèsí and his esteemed entourage of kings. Let us continue to pray for the unity of our country." Buhari ní ká pray for the unity of Nigeria and hold these leaders in our thought. My unwavering belief in Nigeria remains strong and unshakable. Buhari ló ń sọ yẹn. Buhari ní òun ní strong belief in Nigeria. Kò dẹ̀ sí nǹkan kan tó máa break it, kò sí nǹkan kan tó máa shake it. The statement added that the meeting was not just casual encounter, but a significant diplomatic engagement, underscoring the need for dialogue between the leaders. Now, ẹ jẹ́ ká wá parí èyí tí bàbá Akíntóyè sọ níbí báyìí. It is inevitably became obvious to all harassed Nigerians that the government of President Muhammadu Buhari, while he was in power for 8 years, had ordered his employees not to interfere with the Fulani killers and destroyers, and that Buhari presidency was covertly assisting the Fulani conquest. There is no official estimate. Ibi báyìí mo fẹ́ kí kábíyèsí kó gbọ́ bí àwọ̀ gbọ́ bí báyìí rí ẹ bá mi send ẹ̀ sí palace pé nígbà tí Buhari wà lórí oyè nǹkan báyìí ṣẹlẹ̀ sáwọn ọmọ Yorùbá. There is no official estimate of Nigerians killed by the Fulani in Buhari's years because the government had no interest in such. But according to an unofficial estimate, as many as 29,000 Yoruba people were killed in their Yoruba homeland. These are the deaths of Yorubas in Nigeria. And Ooni is telling us that Buhari did his best. Wow. What a good time to be alive. Most Yoruba farmers have abandoned farming altogether, and traditionally Yoruba agricultural economy has been destroyed. Tí Ooni náà wà aware of. Pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọlé lọ sóko torí pé oko tó fẹ́ lọ àwọn Fúlàní tí Buhari kó wọlé ṣe ni wọ́n dá wọn ní ẹ̀mí wọn légbodò. As President Tinubu was being sworn in on May 29 to succeed President Buhari,
Greatly confident armies of Fulani destroyers and killers were waiting for him. They were sitting on the enormous amount of Nigerians' money that had been stolen in recent years of the Fulani War of Conquest, and their own enormous arsenal of various weapons. And not Dr. Late Malafia. They are sophisticated, their network is, they have money. During the COVID, they were moving plane all over the place and putting it all over the southwest part of Nigeria. They immediately heightened the tempo and viciously of their killings and kidnapping. In January, 2024, they publicly declared war against President Tinubu himself and threatening to invade the president's office and seize the seat of power. Koikimedia bringing the world closer to your doorstep. Now, let's review all these all together. I am confused. I don't know whether you are. Something is not right. Ẹ̀yin àgbàlagbà dẹ̀ lẹ ní ẹni ojú tí èmi fi ń wò ó lè yàtọ̀ sójú tẹ́yin náà fi ń wò. Bóyá bẹ́mi ṣe rí, bóyá ó náwọn nǹkan ìtẹ́yìn rí tèmi ò rí. Kí ló lè fà á tí bàbá wa Ọọ̀ni of Ifẹ̀ ṣe lọ bá Buhari? Ṣé ìgbìyànjú Yorùbá nation ti fẹ́ jáde ni? Àbí unity tí wọ́n dárúkọ òun ni à ń expect pé kó work? The one Nigeria that many people says it was not going to work. Mo fẹ́ ṣí phone line, but what I don't want is to get people calling and then abusing Kabiyesi and all that. Now, I'm not going to tolerate that. Tí bá ra àwọn tí wọ́n lè pè tí ẹ lè control anger yín, tí ẹ lè control bó ṣe react sẹ́yìn náà, I might take 1 or 2 calls. But you're not going to call and start saying, kò ní dá fún èèyàn kan. I'm not going to give that to any right. Ẹ lè ṣe platform tí yín náà kẹ́ ṣe gbogbo yẹn níbẹ̀, which I don't think I will endorse. But abarẹ́n tí ó ní another angle tẹ́ fi wo ọ̀rọ̀ yìí. This program is just another, kódà 2 hours ago tó bá máa pé. So I'll just open the phone line. It's not a long program. Mo ní any reason want to come out today at all. Because media is expensive. But Yoruba nation tá gbé dání ó ti fún wa ní too much privilege to think that tabakọ̀ ti tan camera ká jáde ká sọ̀rọ̀. No. But we will not give up. But taba ń jáde tá ń sọ fáwọn èèyàn wa pé the media is needing support. Táwọn èèyàn dẹ̀ tọ́fì pé it's not their concern, it's not a business. Then maybe sometimes we should just go back on our round table. Káwo bá wa ṣe fi raise owó tó dẹ̀ ní wá látọ̀dọ̀ politician, tó dẹ̀ ní wá látọ̀dọ̀ àwọn tí wọ́n máa compromise the movement yìí. Because it looks like our people doesn't want to support this platform, to make it do the best it wants to do. Bí ó ti sú yín, bí ó ti rẹ̀ yín. And now it's understandable. So maybe for now we will have to work out how do we raise money to support the team. Because àwọn èèyàn wọ́n sọ̀rọ̀ òwe, wọ́n sọ this. Àwọn kankan wà táwọn lè sọ tèmi ò lè sọ in terms of everybody has their own intellect. Ajáde ní àná, I complain pé we're struggling. And we're really struggling to support all these teams that we have to work with. But apparently, mo dúpẹ́ lọ́wọ́ ìyá wa kan, she sent 50,000 naira. Out of gbogbo ìtẹ̀wò program here, only one person responded. But it's okay, I understand. I understand pé ó ti sú yín, gbàtẹ́ pé mo wá gbéyàn wá torí ẹ̀ ti fọ́, tẹ́sẹ̀ ń dùn. Ṣèbí Yorùbá nation ni, ìbá máa sọ Yorùbá nation lọ. It's okay. Bẹ́ẹ̀ àṣà bàbá Kítóyè, bàbá yẹn máa ń sọ̀rọ̀ kan pé kò sí nǹkan tẹ́ lè ṣe tẹ́ lè frustrate òun kúrò lára Yorùbá nation. No.
What we will just do is that we will continue our program and our education on the awareness. But can you come and sọ fún mi pé jọ̀ọ́ la declare? I don't want to hear all that on this platform. Ẹ jọ̀ọ́ la máa declare. You have the right to go and do your declaration. Tó bá lè dúró de bàbá kí tó yà ti gbowó. Kí you come and àti bá wa sọ̀rọ̀ yẹn. What we are going to continue to do on this platform is just awareness, because we are not officially ready. Tẹ́ bá dẹ̀ sọ pé ti ready, you can do it. But as far as I'm concerned, we are not officially ready. That's all I can say. So I'm going to take a couple of calls. And like I said, we only have 30 minutes for calls. And then the last 20 minutes, I will appreciate everyone so that we can move on. I've just done the audio. So audio here will be sent out. And then let's take this call. Please only call if you can control your emotion. I would just block you straight away. I've warned you. And the comment, I've seen all the comments. I'm not going to read them out because I'm not here to disrespect the king. Ìbàtẹ́ wá fún wa ní information pé wọ́n fẹ́ ṣe meeting nílẹ̀ Yorùbá pẹ̀lú àwọn ọba. Ṣé àbọ̀ meeting wọn délé? Ọmọ Yorùbá ẹni tó mọ̀nà ní ìkẹjì jẹ́ ká tẹ̀lé. Iṣẹ́ wà lọ́wọ́ gbogbo wa láti ṣe. Ìyà ti dójú ẹ̀. Gbogbo tó ń ṣẹlẹ̀ yìí tó ń jáde fún wa wọ́n sọ ó dẹ̀ ń rí bẹ́ẹ̀. Kí la tún fẹ́? Òtítọ́ wo la tún fẹ́? Àpẹẹrẹ wo la tún fẹ́ kó tó fi hàn wá? Kí nìkan tá a fẹ́ rí? Olódo wo la tún wá kiri? Wọ́n náà fẹ́ ṣe meeting nílẹ̀ Yorùbá. Mr. Koiki jáde síta wọ́n sọ fún wa. Àmọ́ bóyá wọ́n ṣe meeting yẹn. A ní kí àwọn bá jáde kí wọ́n ṣe fídíò nípa àwọn ọmọ sí i. Kò sẹ́nìbò tó jáde. Fúlàní pa wá. Ẹni tó ń pa wá. Tẹ́tún wá lọ ń bá wọn, tẹ́tún wá ń bẹ̀ wọ́n. Àbí kí ni ìpàdé tó lọ ń ṣe ní pé ọmọ Yorùbá kò sí kankan, kò sápẹ̀rẹ̀ kankan náà tó ń wá wọn. Ẹ jẹ́ ká gbà fún ẹni tó lọ́ọ́ fi náà. Ẹ jẹ́ ká kù ní wàhálà yìí. Ẹ jẹ́ ká gbà kó sí kan tá a tún wá mú òtítọ́ wo la tún fẹ́. Wọ́n jáde wọ́n sọ fún wa ó dẹ̀ ń rí bẹ́ẹ̀ á dẹ̀ ń rí lójú ara wa kó dẹ̀ sẹ́lẹ̀ kan tó rí àti sínú gbogbo wa. Àti kékeré àtàgbà tó ń darí wa gbogbo wọn kò sí nǹkan tí wọ́n gbogbo àlàyé kan tí wọ́n ń ṣe. Bẹ́ẹ̀ á ti tún tẹ̀lé wọn. Àwọn tó wà ń tajú tó mọ̀ kan tó tún wà ní tó ṣẹlẹ̀ nínú lẹ́yìn àwọn tá à ń gbẹ́nu lé lọ. Ṣé lóògùn kan làwa wà? Nígbà tẹ́yìn tẹ́ gbẹ́nu lé tẹ́ ìmọ̀ kan tó wà ní ilé yín, àwọn tó wà tàdé rí wọ́n dẹ̀ ń sọ fún yín, ṣé wọ́n kẹ́ gbà fún wọn? Mítìnì tó ń ṣe àpò rẹ̀ nílé yìí kò sí ìgbà tó wá mọ́. Mr. Koiki kúṣẹ́. Mo kí gbogbo ọmọ Yorùbá ṣe gan ni bàbá wa Adam tábà ṣì rẹ ni tí ó fẹ́ dá sí +44 75 94 050 sorry +44 74 04 40 5917. That's the studio number so that kẹ́yìn náà kẹ́ fi ohun tí yín sí. This program will go for a couple of days. I will continue to put some analysis around it. I'm still digesting what was behind it. Kí ló wà behind it? Ǹjẹ́ nǹkan wà ta ní láti establish tí kábíyèsí ní láti establish pẹ̀lú wa lórí visitation ní lọ sọ́dọ̀ Buhari? Kí ni kábíyèsí wọ́n try láti project tí ọmọ Yorùbá ní láti understand? Kí làwọn ìgbésẹ̀ tí kábíyèsí gbé yìí tí àwọn kan tí wọ́n kọ síta because kò tí sẹ́ni denial pé kábíyèsí ò lọ. So kábíyèsí was there, but the question is,
what is the true reason behind it? Ta ló rán kábíyèsí níṣẹ́? Ṣé Britain ni? Ṣé Tinubu ni? Àbí àwọn lọ́balọ́ba? All these are questions that we will need to answer with time. But ẹ jẹ́ ká gba call ilé tó tún bọ̀ yìí. Like I said, please do not disrespect the king on this platform. Hello, caller. Ẹ bá gbóhùn sókè. Hello, Koikimedia. Is that Koikimedia? Ẹ káàbọ̀ sórí ètò. Yes, you are. Ẹ ṣé gan. Ẹ bá mute tẹ́ fi ń gbọ́ mi nulẹ̀. Ẹ mute tẹ́ fi ń gbọ́ mi nulẹ̀ yẹn sà. Ìtẹ́ ń gbọ́ mi nulẹ̀. Ẹ mute yẹn lè máa wo screen. Ẹ kàn mute ẹ̀ mọ́lẹ̀ sà. Kò ní sórí kò ní rẹ̀. Àmì sà. Ẹ bá wa mute tẹ́ fi ń gbọ́ mi dáàdì nínú ilé sà. Ẹ mute TV yẹn. Because ó ń echo padà wá sínú jọ́. Kò ní sórí kò ní rẹ̀ yẹn o. Mo ń dá yín lóhùn. Àṣẹ Èdùmàrè. Olúwa máa wà pẹ̀lú yín. Àṣẹ dáàdì. Ààbò Ọlọ́run máa wà lórí yín. Àṣẹ o. Ṣé rí ọ̀rọ̀ ti àwọn lọ́balọ́ba yẹn? Bẹ́ẹ̀ni sà. Ẹ jẹ́ ká pa tiwọn tì. Ọlọ́run ló fẹ́ ṣe sẹ́yìn. Ọlọ́run lè ju gbogbo wọn lọ. Okay. Who are the others? Order. They are just human beings. Okay. Ẹ ká forget nípa àwọn ọba yẹn. Order. Oníkàkú àpò wọn náà ń jà fún. Okay. They don't care about Yoruba. I'm an Ife man. Agboye sir. And I belong to Ojaja family. Okay. Ẹ fi òun lẹ̀. Sẹ́rí ẹ̀yẹ ká gbàgbé wọn. Okay. Àdúrà ni ká máa gbà. Torí Ọlọ́run ti parí iṣẹ́ lórí ilẹ̀ Yorùbá. Adúpẹ́ fọ́lọ́run. Bó bá jẹ́ ẹni mẹ́wàá ló pẹ̀lú bàbá Akíntóyè àti bàbá wa Sunday Igboho. Àtẹ̀yìn pàápàá tẹ̀sí takuntakun ni. Ọ̀pọ̀ èèyàn kan ló ń mú ìlógún. Ọ̀pọ̀ èèyàn ló ń mú ìlógún. Ogun tọ́lọ̀ tó líìdì ni. Okay. Ibi ń bá àwọn ọba wọn bá tẹ̀ fọwọ́ sí tán wá fẹsẹ̀ sí tọ́lọ̀ ń bà fọwọ́ sí ńkọ́. Kódà bẹ́ẹ̀ni. Kò lè ṣeéṣe. Okay. Ẹ jẹ́ ká fún àwọn ọba yẹn lẹ̀. Okay. Nígbà tó bá máa yá òru ọjọ́ kan gbogbo wọn á yà wọ́n lẹ́nu nígbà tó lọ́n bá fẹ́ ṣiṣẹ́ tí iṣẹ́ bá parí. Ó dẹ̀ ti rẹ́dí láti parí iṣẹ́ láìpẹ́. Okay. Àwọn àgbààgbà wa àgbà rere bàbá Síbírà Adébánjí Akíntóyè. Àgbà rere Sunday Adéyẹmọ Ìgbòho. Àtẹ̀yìn náà pàápàá àgbà ní. Torí ẹ tó bá sọ pé kí Yorùbá kó má ṣe ẹrú àgbà ní. And then fàdúrà ràn yín lọ́wọ́ every night. Ẹ ṣé gan-an, we really appreciate. Ẹ ṣé gan-an sir. Ọlọ́run àdé gbàdúrà wa. Àgbẹ̀yìn akalẹ̀, ẹ ṣé gan-an daddy, we're grateful. Àṣàṣeyọrí ẹ fi wọ́n lẹ̀. Èmi àṣàkókòkòrò tó inú kúlẹ̀ lómi máa ṣàṣe inú wọn. Ẹ fi wọ́n lẹ̀. Èmi mọ̀ pé Ọlọ́run ló lìdí iṣẹ́ yìí o. Àgbọ̀yé sá. Ọlọ́run àdé máa ràn yín lọ́wọ́. Àmín Jésù Kristi. Ìyanu Ọlọ́run máa ṣẹlẹ̀ ní ayé. Àṣẹ Èdùmàrè. Gbogbo ẹ̀dẹ̀ẹ̀dẹ̀ dó wá. Ìwọ̀nba tá a bá rí náà a máa fi ránṣẹ́ sí. Ẹ ṣé gan-an sá, we're grateful. Àmàrí yín bá. What so far some 2 weeks ago mo fi 30 pounds sínú. Ẹ ṣé gan-an, we're grateful. Bàbá tẹ̀ ń rí àwọn tó bá tẹ̀ ń fún wa ní £1 ní gbogbo àwọn numbers tó ń wò wá àtàwọn tó ń tún wa wò láwọn platform tó kù gbogbo ẹ̀ á tètè jọra wọn so àtẹ̀ nídìí tó pọ̀ káwọn èèyàn kọ́ pull together ni so ẹ ṣé gan-an sà mo dúpẹ́ lọ́wọ́ yín ẹ̀dẹ̀ kó làákàyè ẹ ṣé gan-an dádì. Ọlọ́run ló máa ṣe. Ọ̀dà ẹ ṣé gan-an. Ọlọ́run adé ṣiṣẹ́ ìdókun. Àmín. Ọ̀dà sà. Ẹ mọ̀ pé a lè ríro program báyìí dádì ká má gbé wá sí torí àwọn ọmọ Yorùbá náà fi mọ tó ń lọ ẹ mọ̀ pé orí platform tiwa yìí a gbọ́dọ̀ jẹ́ káwọn èèyàn mọ̀ so lóòótọ́ intention ìyẹn náà mo ṣe ní ilé àbá ilé ìfẹ̀jà kò sẹ́ni kankan tó ń bá lè fìjà akọ̀wá gbé ọ̀rọ̀ yẹ̀ wò ni ẹ ṣé gan-an
Oda, sir. Sir, thank you so much. We are very grateful. Daddy. Thank you so much. Sir. Oda, sir. Daddy. Thank you so much. Moki baba wa tí wọ́n pè ọ̀tán kí ọba wa dá ṣe gan ni. Ẹ̀yin tẹ́ fẹ́ pẹ́ ṣe sùúrù, mo ti rí fídíò láti fi páàkì ọ̀rọ̀ tá à ń bá bọ̀ láti òwúrọ̀ nígbà tí a gbọ́rọ̀ yẹn kalẹ̀. Ẹ ṣé gan ni Daddy o fún kọ́ọ̀lù tí ẹ bá wa dá sí. We are very grateful. Ẹ ṣé gan ni sir. Ẹ lè bá mi disconnect ẹ lọ́dọ̀ yín lọ́hùn torí mo tẹ̀ rojú tu ẹ̀ mọ́. Ẹ̀yin tẹ́ ń pẹ́ ṣe sùúrù ẹ má ti pè wọlé. Ẹ já gbọ́ ẹni tí wọ́n sọ níbí báyìí lórí ibi tí kábíyèsí ti bá gbogbo wa sọ̀rọ̀. Buhari had urged traditional rulers to step up and work closely. Ẹ̀yin tẹ́ ń pẹ́ ṣe sùúrù mo bẹ̀ yín ẹ má ti pẹ́ ṣe sùúrù. A ní láti connect ẹ padà sórí ilé. Ẹ ṣe sùúrù ẹ̀yin tẹ́ ń pè wá mo bẹ̀ yín torí Elédùmarè. Ẹ ṣe sùúrù díẹ̀ ẹ ṣe sùúrù ẹ jẹ́ ká sáré gbọ́ ilé náà. Few seconds ẹ jẹ́ ká play video yìí mo bẹ̀ wá ẹ jẹ́ ká play video yìí ẹ má ti pè. Buhari had urged traditional rulers to step up and work closely with government in identifying and weeding out citizens complicit in acts of criminality in their domains. The Ooni of Ife visited President Buhari to seek a way traditional rulers could be fully involved in the efforts to curb insecurity across the country and to happen issues of insecurity being politicized. The monarch expressed satisfaction with the change of service chiefs and expressed optimism that with new ideas being brought to the table, the state of security will improve. I'm here particularly because of all the issues of security threat here and there. And this was 3 years ago. I thought it was a current one. This was 3 years ago. So that means it was a current video, but I realized it's not current. It's 3 years ago. So I need to focus, Lore. So let's take the rest of the calls because of my time. Hello, caller. Hey, my God. Ètò ni ẹ sà. Ọba ní Jésù ló ń pè láti Àbújá. À ń gbọ́ yín sà, ẹ káàbọ̀. Ẹ kú àìsàárẹ̀ o Koiki. Àwa ni. Ẹ kú àìsàárẹ̀ o, ẹ kú ìdòdìmú o. Ẹ ṣé gan ni sà. Àdúrà mi ni wípé òun sùn yín kò ní rẹ̀ yín o. Ṣé Èdùmàrè. Gbogbo wa tá a fọkàn sí wípé yóò ṣe é ṣe ló dẹ̀ ṣe é ṣe ní ṣojú ẹ̀mí gbogbo wọn. Àmín. Èmi ò lọ́rọ̀ púpọ̀ láti sọ ju wípé gbogbo ẹ̀yin tẹ̀ ń síwájú wa lórí ọ̀rọ̀ Yorùbá nation kò ní rẹ̀yìn. Àmín. Àdúrà ni kú láti gbà fún bàbá wa Akíntóyè. Ọlọ́run bá wa fi kún ọjọ́ ayé wọn. Àmín. Ọlọ́run bá wa fún wọn ní àlàáfíà. Àmín. Ọgbọ́n tọ́lọ́run ti fún wọn kó túbọ̀ máa gbélé kiri. Àmín. CSI náà gbogbo ìbò tó kojú wọn ìlàkàkà wọn kò ní já sásán. Àmín Ọlọ́run. Àtayà àtọmọ Olúwa dúró ti àwọn náà. Àmín. Koiki ẹ ní ṣàárẹ̀. Àṣẹ Èdùmàrè. Ẹ ò ní ṣàárẹ̀. Àmín. Ìrìn àjò tá a fẹsẹ̀ sí ẹ ní fọmọ rìn ẹ ní tìyàwó rìn. Àmín Ọlọ́run.
ayé ò ní gbọmọ lọ́wọ́ yín, ayé ò ní gbaṣẹ́ lọ́wọ́ yín, ayé ò ní gbà ìka mọ̀ ní gbalé lọ́wọ́ yín. Mo gbà ládùúrà kò ní sun yín. Àmín. Ṣé rí èyí tó ṣe kókó ní kálukú ń ṣe àtọgbà àtàwọn aráàlú tó ń fún ní 5 naira tí wọ́n ń sọ ìsọkúsọ. Ṣé rí gbogbo àwọn tí ò yẹ nígbà tí Ọlọ́run bá ṣe tí gbogbo ẹ bọ́ sí nígbà ń jà fún yìí tó bá lójú ìdíjú wọn kò ní ní ìdíwọ̀n. Àtọmọdé àtàgbà àti kìrìsìtẹ́nì o àti mùsùlùmí o àti oníṣẹ̀ṣe o àti ẹni tí ò ti ẹ̀sìn kankan tó jẹ́ pé eré tá à ń sáì tí ò ní tu wọn tó jẹ́ pé ìsọkúsọ ìṣekúṣe ìdí ìbàjẹ́ wọn wà. Ẹ jẹ́ ká fi wọn lẹ̀ ká fèsì bá ń ṣe yìí. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lẹ́yìn tí mo win ẹnìkan. Mo win ẹnìkan lórí ìjà àjàǹgbara yìí. When I spoke with the person and I said this is what you want to do. Ẹ lè má rí òye ẹ̀ ìwọ̀nba wa tá òye ẹ̀ ti yé sẹ́yìn. A kọ́ntínú àti máa sọ fún mi nǹkan tá a sàn láti gé ní tabako lórílẹ̀-èdè jákujàku tí lọ síwájú òsì yìí. Gbàdúrà láti ọdún ẹ má gbàdúrà fún Nàìjíríà oúnjẹ rẹ̀ yà ni o. June 30, 2021 lèmi ti sún àdúrà gbígbà fún Nàìjíríà àdúrà tí mo gbà ká pín ìrọwọ́rọsẹ̀ láì jagun. Láìpẹ́ láì jìnnà. Tí ò bá dẹ̀ tá a bá pín ní àìmájagun náà ogun náà ìgbà tó bá yá yóò ṣẹlẹ̀. Àwọn tá a bá máa kú àá kú àwọn tó bá máa kú àá kú. That's just the truth. Torí agbésèjì kan tá à ní lè gba òṣì mọ́ra tọ́lọ́wọ́ adé la ọ̀nà àbáyọ tá a fi máa gbára wa sílẹ̀. Ẹ yẹ ká fọkàn sí pé a máa borí ẹ fà àwọn ọba lẹ̀. Ẹ ṣe gan-an. Kò sí ìdá lè ṣe. Ẹni tó jí oníjẹkújẹ ò ní yé jáde lọ máa jẹjẹkújẹ. Even nínú ẹbí a nírú àwọn èèyàn bẹ́ẹ̀ kò sóúnjẹ tẹ́ ẹ lè sì nílé tó lè yó wọn. Àbí tí wọ́n bá sì tún lọ ọ̀tá tí wọ́n lọ jẹun ìbájọ́ ọmọdé ìbájọ́ àgbà. Gbogbo àlejò ká korí síbi kan náà ṣùgbọ́n tó dájú ni wípé báwa ti fọkàn sí tá a sì ń tẹ̀lé ká kọ́ntínú àní sáré kò ní rẹwà. Ẹ ṣe gan-an bàbá wa. Thank you so much. Níṣojú wọn nígbà lè yóò tẹ̀ wá lọ́wọ́. Àmín. Ẹ ṣe gan-an. Ọlọ́run ti ṣí wa ní ìyàgbé wípé a lè tẹ̀síwájú nínú orílẹ̀-èdè yìí kì í ṣe pé orílẹ̀-èdè náà tẹ̀síwájú ni. Tó tẹ̀síwájú ẹ̀yẹ́ ká mú látìgbà ayé Ọbásanjọ́ náà láti 70s tó fi sí i. Ìtọ̀síwájú tó bórílẹ̀-èdè náà dà. Àwọn tó wà ń bẹ̀ sí wọ́n jẹun tó wù wọ́n jẹgúdújẹrá tí wọ́n tiẹ̀ tún fẹ́ wọ́ọ̀sì jù. Adẹ̀níká kúrò ń bẹ̀ wọ́n kọ etí ikún. Tó jẹ́ bó ṣe jẹ́. Ẹ ṣe gan-an bàbá wa. Olúwa wà pẹ̀lú. Ẹ ṣe gan-an bàbá wa. Ẹ ṣe sá. Thank you so much. The Lord will strengthen you. Strengthen every agitator. Amen. We shall not be weary. Amen. By the mercies of God. Amen. Ẹ ṣe gan-an. Good job. We are praying for you. Ẹ ṣe gan-an bani Jésù. Thank you so much. Mo dúpẹ́. Torí we are very pressed with time and I say that I still have about 2 calls tó wọlé. Bí a ti ṣe sọ, I will still come out later, during the week and do more analysis around it because our pointer kan wà tí wọ́n raise nínú I don't know what's going on here. Skip. All right. I don't know. Kí ló ṣẹlẹ̀ sí ilé ìnísìn? Kí ló ṣe the same mistake? Ẹ má bínú ìyẹn wa níbí báyìí. Mo mọ tó ṣẹlẹ̀. Got phone and very security code. I don't know what security code is that. As we going to okay, let's take there's another caller from here. Ẹ jẹ́ ká gba call níbí báyìí. Phone line kan la fi ń gba call, so tẹ́ bá ti lè pè sórí studio number, then mo sorry mo ní lè gbé call lórí the other number. Ẹ bá gbóhùn kíákíá lọ́wọ́ torí àsìkò. Ẹ bá mute background ẹ ti wọlé, ẹ mute background. Hello, Koiki. À ń gbọ́ yín mà.
Ẹ mute background inú ilé mọ́mì ẹ ti wà ní studio. Mo ti mí tiẹ̀. Ẹ kú iṣẹ́ takuntakun. Àwa ni ẹ mọ̀. Ọlọ́run Olódùmarè á túbọ̀ máa fún yín ní okun àti agbára. Àmín Jésù Kristi. Ọlọ́run á tẹ̀gbé wa bí ilẹ̀ ṣe ojú òní ti bàbá Akíntóyè àti gbogbo pátápátá. Àmín. Ẹ rí ọ̀rọ̀ àwọn ọba ò ní ìkankan ṣe fún wa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé àwọn ọba kọ̀ọ̀kan wà tó jẹ́ pé wọ́n ṣe àtìlẹ́yìn wa. A mọ̀ wọ́n. Àwọn àtìgbà tí Fúlàní ti ń pa àwọn ọmọ Yorùbá tí wọ́n ń pa àwọn ọba kò sí ọba kankan tó jáde tó ń gbèjà àwọn ọmọ Yorùbá pé Fúlàní ń pa wọ́n. Ṣùgbọ́n ojoojúmọ́ làwọn àgbààgbà Fúlàní ń jáde tí wọ́n ń sọ̀rọ̀ wọ́n ní kàn lọ mú chip wọ́n ní kàn lọ ṣe tìbí kò sí nínú ọmọ Yorùbá àgbà kan tí wọ́n jáde àti kojú Fúlàní ní tí wọ́n ṣe. Ó dàbí ọ̀rọ̀ tí Prophet Ológunlolúwa sọ. Ìkáwé camp àwọn àgbààgbà táwọn bá wọ́n sá torí gbogbo pátápátá ló ń pa ìbòsí fún ọmọ Yorùbá. Wọ́n fẹ́ kí a lùtàjẹ́ títì wọn kó jẹ́ pé abẹ́ Fúlàní àti òyìnbó ní gbogbo wa ní ọ̀tá wa máa kú sí. Irọ́ dẹ̀ ni wọ́n ń pa. Tèbí gbogbo rògbòdìyàn tó ń lọ ní Nàìjíríà ń sìn wọ́n ń jẹ wọ́n mu àwọn àti ìyàwó wọ́n ń ṣe patí lójoojúmọ́. Ẹ mọ̀ pé àwọn ọba Yorùbá kan wà tó jẹ́ pé wọn ò ní làákàyè. I'm sorry to use that language. Patí ni wọ́n ń lọ. Gbogbo bí ìyá ṣe ń jẹ ọmọ Yorùbá, they are less concerned about that. Ẹ wo nǹkan tó ń lọ ní bọ́dà wa, àwọn Fúlàní ló wà bẹ́ẹ̀. Wọn ò gbé káwọn ọmọ Yorùbá kọjá ẹni tó gbàdúrà sí ní èèyàn kan sọ fún ṣe program, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Àwọn tírélà jẹ́ ń kọjá tí wọ́n lòdù ráìsì tí wọn ò gbà lọ́wọ́ ẹ̀. Wọ́n mọ̀ọ́mọ̀ dojú ìyà pa àwọn ọmọ Yorùbá ṣùgbọ́n Ọlọ́run á fún wa délẹ̀ lórí. Àwọn àkòlí ń sọ lójoojúmọ́ pé àwọn rí pé Ọlọ́run gbalẹ̀ Yorùbá fún wa. Wọ́n kẹ́ẹ̀kì wíwọ̀n a ò ní àwọn ọba àtàwọn àgbààgbà Yorùbá ọ̀dàlẹ̀ ní gbogbo wọn. Ṣùgbọ́n ọ̀dàlẹ̀ bá lè fún ilẹ̀ Yorùbá fún gbogbo wọn. Àmín. Ẹ ṣé gan ni. A máa gbalẹ̀ Yorùbá àwọn Ìgbò ti declare tiwọn. Àwa náà a máa gbalẹ̀ Yorùbá no going back. Àmín. Ẹ ṣé gan ni. Kì í ṣe gbogbo èèyàn ló ń jà ìjàgbara. Kì í ṣe gbogbo èèyàn àwọn few people ló ń jà. Àwọn kan máa fà á síwájú àwọn kan máa fà á sẹ́yìn. Ṣùgbọ́n nǹkan tọ́lọ̀ bá ti ní tó bá ti kọ́ ńlẹ̀ kò sí ẹ̀dá tó lè yí padà. That is my. Ẹ ṣé gan ni àwa. Thank you so much. Àmín. Ojú àti wọn. Àmín. Láti désàlẹ̀ Ọlọ́run á dójú ti gbogbo wọn. Àmín Jésù Kristi. Ẹ wo nǹkan tó bá àwọn bàbá òṣì bàbá àgbàyà tí wọ́n fẹ́ pa Délé Fárótìmí. Ẹ wo gbogbo nǹkan tó ń lọ. Ẹ wo ìyà tí wọ́n fi ń jẹ ọmọ lọ́mọ. Ṣùgbọ́n Ọlọ́run á túbọ̀ máa yẹ̀yẹ́ gbogbo wọn. Àmín. Ẹ ṣé gan ni ìyá Thank you so much. No going back. No retreat, no surrender. Ẹ ṣé gan ni ìyá wa. Kọ̀dọ̀ àsìkò. Mo kí ìyá wa. Ọ̀dà àsọ̀rọ̀ lẹ́yìn ẹ ṣé gan ni ìyá wa. Thank you so much. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ wa lórí ìkànnì wa tí à ń pè ní Koikimedia. Bí ṣe sọ, this is just the mo kí ìyá wa Sanfast TV Alhaja Queen-Ara. Ẹ káàbọ̀ sórí ìkànnì náà mo kí àwọn world media. Ẹ bá gbóhùn sókè alàgbà wa tó ń pè torí àsìkò wa ní time púpọ̀ mọ́. Ẹ káàbọ̀ sórí ìkànnì. Àṣẹ Èdùmàrè. Àmín. Nípa ọ̀rọ̀ àwọn ọba wa mo sì ní pọ̀lì kan fún mi wípé ìpín ìpínyà nínú program wa bóyá dáwà tí èkú ìdánwò báyìí ẹ̀ṣẹ̀ ká jù wọn. Torí ọ̀rọ̀ dàbí ọ̀rọ̀ ẹni tó fẹ́ ìrìn àjò ni. Bí ṣe gbogbo yẹn ní ìrìn àjò pẹ̀lú. Àwọn kan àti máa ń rìn àjò pẹ̀lú wọn máa kú ìgbà yẹn. Mi ò báwọn bàbá yìí sọ dípò nítorí sọ pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá ni wọn. Àwọn bàbá yìí wọ̀n ní ìmọ̀ tó ti fún wa. Ìmọ̀ ọ̀tá máa ń dìpẹ́ lórí wọn. Ìmọ̀ ọ̀tá ní ìdìbò tá lọ. Àyíká sọ pé ọba nígbà ìwé sáyẹ́sì ni aráàlú olómìnir àwọn aráàlú la máa decide wọ́n ti decide ká mọ̀ kí yẹ kí wọ́n bá dàbẹ̀ sí àwọn bá yẹn tó kọ̀ sí òtún tí èyí tó àwọn kọ̀ọ̀kan tá a bá ti gbàgbọ́ nínú wọn. Bọ̀dà àwọn ní kíláàsì sọ́rí tó ti wọn ní kọ̀ọ̀kan
sí ni pé wọ́n tó wá kà wá fún tó bá ti wá jẹ́ pé wọ́n ní kọ́tọ́ fẹ́ ṣe wọ́n tó wá fi gbogbo bàjá wọ́n tó kà wá fún wọn àmọ́ tó ṣe kọ́ wọn lójú pé kí la fẹ́ ṣe àmọ́ tèmi ni pé ká má wọ́n sì lè fún àwọn ọ̀dọ́ nìkan ni. ẹ ṣe gan ni mo kí gbogbo ẹ̀yin ọ̀jọ̀gbọ́n ẹ ṣe gan tí ẹ ń bá wa dá sí mo kí ẹ brother mi iSyn TV. This particular topic bí ṣe sọ láti beginning, we're not here to attack the king, but we are concerned and worried pẹ̀lú àwọn statement tí ó jáde látọ̀dọ̀ kábíyèsí ní Katsina pẹ̀lú Buhari. I'm just going to quickly do another quick summary lórí ìpàdé tí kábíyèsí àti Muhammadu Buhari tọ́jọ́ ṣe ní Katsina. Kábíyèsí jẹ́ kó yé wa pé lílọ táwọn lọ bá Buhari òun ni láti kọ́kọ́ lọ kí pé láti ọdún kan tó ti kúrò lórí oyè kò lọ London mọ́ láti lọ gbàtọ́jú ara ẹ̀ le koko bí ọ̀tá, kódà wọ́n ní ó ti wà bí ọmọ ọdún 30 years old. Wọ́n jẹ́ kó yé wa nínú ìpàdé náà, kábíyèsí jẹ́ kó yé wa pé nínú ìpàdé tí àwọn lọ ṣe pẹ̀lú Buhari yìí o pé Buhari fún rẹ̀, okay, breaking news láti iléeṣẹ́ wa Koikimedia, Niger kò ń ṣe Niger o, Niger àwọn tó wà ní bọ́dà wa wọ́n ti lé BBC kúrò ní ọ̀dọ̀ wọn, wọ́n ti suspend BBC for 3 months. I'm happy. Wọ́n ti suspend ó tẹ̀ kọ́ lé wọn pátápátá ni, suspension yẹn ò dáa rárá because BBC is a biased broadcasting corporation. Tó bá ń gbọ́ lójoojúmọ́ a máa da mind ẹ̀rú, kò ní fún ẹ ní mind tó wà at peace. So in tí kábíyèsí lọ bá Buhari fún ni pé gbogbo ìgbà tó wà lórí oyè àwọn iṣẹ́ takuntakun tó ṣe fún Nàìjíríà làwọn ṣe wá kí, kódà wọ́n náwọn tún lọ bá pé láti lè jọ wo àwọn ọ̀nà tí a lè gbé ìlọsíwájú nínú Nàìjíríà láti lè tẹ̀síwájú fún ìdàgbàsókè ilẹ̀ Yorùbá àti ilẹ̀ Ìgbò àti ilẹ̀ Haúsá àti gbogbo ibi tí Nàìjíríà wà. Kábíyèsí jẹ́ kó yé wa pé ìgbà táwọn bá Muhammadu Buhari àwọn bá pẹ̀lú ẹ̀mí ẹ̀ high spirit, àwọn bá nígbà táwọn dé ibẹ̀ wọ́n tún wá jẹ́ kó yé wa pé ọmọ 30 years ago ni Buhari ó ṣe ló dàbí ọmọ jòlòló tọ́ṣẹ̀ bí. Wọ́n wá náà wọ́n wá wo Buhari pé Buhari yìí nígbà tó wà ní orí oyè wọn ló ṣe dáadáa lọ́pọ̀lọpọ̀ tó pọ̀ jù, kódà wọ́n ní kò sẹ́ni tó lè tẹ́ wọn Nàìjíríà lọ́rùn torí pé Buhari gbìyànjú tiẹ̀, kódà a ní Tinubu gan kò tẹ́ wa lọ́rùn, Buhari gan náà kò tẹ́ gbogbo wọn Nàìjíríà lọ́rùn. Wọ́n náà wọ́n fẹ́ sọ fún gbogbo ọmọ Nàìjíríà o pé inú àwọn dùn ní pé àwọn bá Buhari ní bí táwọn bá gbígbé àlàáfíà ní àwọn bá dáadáa nígbà táwọn rí. Wọ́n ní kódà ó wà vibrant, ó dẹ̀ wà radiant. Àwọn tó jẹ́ àwọn ìyá wa tíyàn bá fi jáde, àwọn obìnrin wa ní àwọn ẹ̀wà kan tó máa ń fi sára tíyàn máa wò wọ́n báyìí níyàn máa dùn. Wọ́n ní good spirit làwọn bá Buhari. Wọ́n ní kódà ó wà younger ní ọmọ ọdún. Wọ́n ní Ọlọ́run fi àlàáfíà ó fi ṣe gbogbo jíkìjíkì rẹ̀. Tá a bá rí pé Buhari ò wá sí UK láti bí ọdún kan nísìn láti wá gbàtọ́jú. Ọ̀ọ̀ni wá ń jẹ́ kó yé wa pé àwọn rí pé Buhari nígbà tó ń ṣe ìjọba ológun àtìgbà tó ṣe ti alágbádá, wọ́n ní kódà ó ní support base tó pọ̀ nílẹ̀ Haúsá. Àwọn wá wò bóyá ó lè fi sọpọ́tì ìjọba Tinubu àbí kábíyèsí tí ń bá Tinubu campaign fún 2023 ni. Èmi ò mọ̀ ń béèrè ni o, torí pé bóyá Tinubu máa lose election, but àwa ń bẹ Ọlọ́run pé gbogbo tó bá gbà kí Ọlọ́run kó jọ nínú ọlẹ́ kí ó jẹ́ pé ìjọba Tinubu yìí òun ló máa jẹ́ òpin presidency ní Nàìjíríà. Ìyẹn kò sẹ́mi àti yín lọ́wọ́, kò ń ṣiṣẹ́ èèyàn kan. Wọ́n wá ní àwọn tó tẹ̀lé kábíyèsí rìnrìn àjò yẹn torí ọbọ̀ kì í dárìn, wọ́n náwọn tó tún kó dádé lára wọn náà ni Ajero of Ijero Kingdom, Ọba Joseph Adéwọlé, the Ọ̀rẹ́ of Ọ̀tún Èkìtì, Ọba Adékúnlé Adéọ̀yọ́ Adéagbo, the Alára of Ìlara Ẹ̀pẹ́ Lagos State, Ọba Olúfọlárìn Olúkáyọ̀dé Ògúnsanwó. Wọ́n wá ní Buhari táwọn lọ báyìí ṣe ni Buhari náà sọ pé inú òun dùn
láti gba kábíyèsí àtàwọn entourage ọba tó tẹ̀lé kábíyèsí wá. Kódà Buhari gan jẹ́ kó yé wa pé gbogbo wa tó bá ń rí Ọọ̀ni of Ifẹ̀ ṣe nínú òun máa ń dùn. Kábíyèsí ní ìdí táwọn ṣe lọ́ba náà ni pé kò ń ṣe casual. Gbogbo èèyàn bá gbọ́ tí mò ń sọ pé àwọn lọ on diplomatic. Ọ̀rọ̀ diplomatic yẹn kò ń ṣalẹ̀ ní máa ṣàlàyé ẹ̀. Kí ló ń pè ní diplomatic? Torí pé diplomatic ṣe pàtàkì tíyàn bá ń lò ó pé kò ń ṣe casual. Àwọn òde kan wà wọ́n á ní má wọṣọ casual wá, wọṣọ bí ìgbà tó ń lọ bá olórí kan ni. So diplomatic. Wọ́n náà wọ́n nídìí Buhari pé kó wá bí ìfẹ́ tó ṣe máa wà láàrin gbogbo Nàìjíríà àtàwọn leaders wọn. Ó wà lára ìdí tí wọ́n ṣe lọ rí Buhari. Buhari wá ní kódà ní wá lásán, àjọ gbọ́dọ̀ dé ọ̀dọ̀ Emir of Daura, ṣe lọ́ tún gbé kábíyèsí lọ sọ́dọ̀ Emir of Daura níbi tí wọ́n ti lọ kí Emir of Daura. Bí ó ṣe lọ lórí ètò Koikimedia lálẹ́ yìí ní ọjọ́ 12 oṣù 12 ọdún 2024, òun náà ni gbogbo wa ti jọgbọ́n yẹn. Mo kí gbogbo wa lẹ́ẹ̀kan sí pé ibi tí a máa mú ètò yẹn wá lálẹ́ òun náà ni ẹ ti gbọ́ yẹn. Mo kí gbogbo ọmọ Yorùbá nílé pé ẹ ṣé gan tí ẹ tún darapọ̀ mọ́ wa. Gbogbo àkígbà tẹ bá ń gbọ́hùn wa orí ìkànnì Koikimedia òun náà ni ẹ ti ń gbọ́ wa. Iléeṣẹ́ yìí ó ń tẹ̀síwájú, ó nídìí ọ̀pọ̀lọpọ̀ ìtẹ̀síwájú torí pé 2025 a gbọ́dọ̀ increase the tempo ọ̀rọ̀ Yorùbá nation ní polongo ni mò ń sọ o. Mo kí gbogbo ẹ̀yin tí ẹ jẹ́ olólùfẹ́ Koikimedia. Gbogbo ìgbà tí ẹ bá ti ń rí àwọn iléeṣẹ́ yìí, ẹ máa bá wa pín ètò yìí kó dé gbogbo ibi tó yẹ kó dé. Ẹ jẹ́ ká sáré kí gbogbo yín ní méjì mẹ́ta torí pé a ní wákàtí méjì péré òun náà la fẹ́ fi ṣe ètò yìí. Bá ti ṣe ń kí gbogbo àwọn tó jẹ́ àwọn adarí wa, mo kí gbogbo ẹgbẹ́ kọ̀ọ̀kan láti ìlànà àwòrò-ṣàṣà, ìfẹ́lódùn ni, YSDM ni, gbogbo ibikíbi tí ẹ bá ti ń jẹ́ pé ẹ ní ẹgbẹ́, gbogbo yín náà ni à ń kí láì yọ ẹnì kankan sílẹ̀. Ẹni tí ó wá níwọ̀n fi darapọ̀ mọ́ Yorùbá nation a nídìí tí ẹ̀ ṣe fi darapọ̀ mọ́. Mo rọ bẹ́ẹ̀ mo kí Kamarudeen Abdulrahman, mo kí Ibrahim Ọlá Owóyẹmí yẹ mo kí yín, Ọkọ̀yà Fọláyan mo kí ẹ bá ń kí Yorùbá ni mí, gúrùpù wọn nìyẹn. Ìwọ tó ò sí gúrùpù kankan ó gbọ́dọ̀ wà nínú gúrùpù kan, ó gbọ́dọ̀ wà nínú gúrùpù láti lè mọ tó ń ṣe. Ẹ gbọ́dọ̀ darapọ̀ mọ́ gúrùpù, àìmá darapọ̀ mọ́ gúrùpù kò dáa rárá. Mo kí ẹ Arẹwà Akíkanjú, gbogbo ẹni tẹ́ bá wà lórí X. A máa fi fídíò Elon Musk, mo fẹ́ fi ṣí yín létí ni pé èèyàn kan tó ní owó tí ìlú bíi 150 tó fi ń ṣe budget òun ni Elon Musk. Tó bá rò pé Yorùbá nation kò lè tẹ̀síwájú, máa wo Elon Musk gẹ́gẹ́ bí èèyàn kan tó jẹ́ individual person, àmọ́ owó tó ní ṣe ló ń pọ̀ sí. Tá bá ní Yorùbá country kò ṣe dandan ni pé ká ṣàgbèrò, kò ṣe dandan ni ká ṣe gbogbo àwọn iṣẹ́ ìdọ̀tí tá à ń ṣe. Bí Saudi Arabia ṣe wà, àwọn ló máa host 2035 World Cup. Gbogbo nǹkan change padà. Ẹ jẹ́ ká gbìyànjú ká by this time next year ká máa sọ pé àti fẹ́ kanlẹ̀kùn délẹ̀ débi tá à ń lọ, but gbogbo ẹ̀ kò sí gbogbo wa lọ́wọ́, kò ń ṣe olóyè Ìgbòho nìkan. Bàbá mi Ọmọgbọ́láhàn ọba ní diplomatic mission has to do with foreign involvement. Má ẹ̀ka tí ìṣèyẹn lálẹ́ torí mo lásìkò tó pọ̀. Diplomatic yẹn la máa sọ̀rọ̀ lé lórí nígbà tá a bá tún máa padà wá, torí èdè tí kábíyèsí lò yẹn pé diplomatic not casual. That means pé àwọn kankan dìde tí kábíyèsí fi gbéra láti lọ sí ọ̀dọ̀ Buhari. Mo kí yàwá Shitu Fatima, assalamu alaikum mọ́mì, mo kí ní gbogbo Ògùn state, mo kí gbogbo àwọn akíkanjú obìnrin, mo kí gbogbo àwọn tí Ìjẹ̀bú parapọ̀ ní Ògùn state ní gbogbo state kọ̀ọ̀kan ni mo kí yín. Yẹmí Fátókí mo kí ẹ, Sparkles mo kí yín, mo kí Owólabí Emmanuel, mo fi tẹlẹ́dùmarè mo fi dárúkọ yín. Ìyáwá kan wọ́n wá sí London níjọ́ Tuesday tá a máa ń ṣe prayer, a fi bẹ̀rẹ̀ prayer yẹn ni ìyáwá Grace Olúṣòótọ́ connect wọn, wọ́n jọ wà nínú ilé ni. Ìyá yẹn bá wọn wá ní ká bá wọn sọ̀rọ̀. Lára àwọn strong supporter Yorùbá nation ni wọ́n. She's the first time coming to London, you know. Àgbàlagbà ni wọ́n, inú wọn dùn gan láti láǹfààní àti bá mi sọ̀rọ̀. Wọ́n ní gbogbo owó àwọn pátá làwọn ti fi ra data tán, kódà wọ́n náà ti ń tẹ̀lé wa as far back as ìgbà tó lọ invade olóyè Ìgbòho. Wọ́n á fi olóyè Ìgbòho sórí call
láti kí wọn náà. Gbogbo ẹ̀yin tí ẹ̀ láǹfààní àti gbóhùn olóyè at some point lẹ́ẹ̀kọ̀ọ̀kan bẹ́ẹ̀ a máa fún yín ní privilege. Gbogbo ẹ̀yin tẹ́ wà nílé láìpẹ́ láì jìnnà a máa débi tá à ń lọ, àmọ́ iṣẹ́ ṣì kù lọ́wọ́ wa tá a fẹ́ ṣe tó pọ̀, kò ń ṣiṣẹ́ ẹjọ́ kan, a ti wà in the process. Kódà brother mi kan send message sí mi láti Qatar, wọ́n send a screenshot ìgbà táwọn ti ń pariwo pé Nàìjíríà gbọ́dọ̀ break as far back as 2014. Àyà mi já nígbà tí mo rí. So it shows that àwọn kan rí àwa kan ò rí. So but torí pé àwa wà nínú media lè ṣe ń rò pé àwa nìkan là ń ṣe Yorùbá nation. No, there are multiple numbers of people tó ti ń sọ̀rọ̀ Yorùbá nation. Mo kí àwa Fatusi Elizabeth Ọlọ́runwájú Táíwò, mo kí yín, mo kí Mr. Ayinde Usman, mo kí Yusuf Olúwafẹ́mi, mo kí gbogbo ẹ̀yin tí ẹ̀ ń darapọ̀, àtẹni tá dárúkọ ni o àtẹni tá dárúkọ ni, gbogbo yín náà ni mò ń kí láì yọ ẹnì kankan sílẹ̀. Mo kí ìyá tó bí mi lọ́mọ náà, mo kí gbogbo ẹ̀yin tẹ́ wà lórí Twitter àtẹ̀yin tẹ́ wà lórí Twitter space, ẹ̀yin tẹ́ wà lórí Instagram, mo kí yín láì yọ yín sílẹ̀. Nurudeen Akínmọ̀yẹ̀dẹ, mo kí ẹ, mo kí Sadiq, mo kí Mr. Bami, mo kí Ismaila Eniola, mo kí wọn tó ń bẹ ní UK, mo kí Alájà Pinara lẹ́ǹkan sí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ tí ìgbà aṣọ tí ẹ ṣe hang, like we said, gbogbo yín náà lẹ́ máa ráṣọ gbà tẹ́ ti sanwó, gbogbo ilẹ̀ máa ráṣọ yín gbà. Mo kí ICTV, mo kí Dizima 123, Adéolú Adéjọbí, mo kí yín, mo kí Usman, mo kí wọn Koikimedia team, mo kí Ọmọbọ́lájà Abdullahi Ọlákúnlé, mo kí ẹ, mo kí Fágbémilékè, mo kí brother mi gbogbo Woolwich pátápátá, mo kí yín, mo kí ẹ̀yin tẹ́ ń bẹ ní UK. The weather is terrible. Dress warm, you know, especially our time drive. A very terrible weather out there. Triple DRS, mo rí ẹ, ìyàwó Ṣadé, àwọn ọlọ́pẹ̀ tán lẹ́ǹkan. John Dani, mo kí àwọn Biafra o, mo kí yín dáadáa. Kọ́lọ́run bá yọ Simon Ekpa àti Nnamdi Kanu, mo kí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ silent listeners tí ẹ̀ ń gbọ́ wa. Gbogbo platform tó ti máa rí broadcast, mo kí yín náà torí pé gbogbo platform míì wà tí wọ́n ń play program wa lórí ẹ̀, mo kí yín dáadáa. Lanre Lamina, mo ṣe shout out to you as well. Misrat, mo kí yín o. And I think if I have missed one or two people, kò sí bá ṣe fẹ́ ṣe program tá a máa pick gbogbo orúkọ everybody, but as always, this is a platform that is fully dedicated for Yoruba Nation. Mo ní mi ní last man standing. I will do whatever is needed to educate us and educate myself. Yemi Fatoki mo kí ẹ, BD mo kí lẹ́ẹ̀kan sí. Wọ́n ní Buhari made Ooni of Ife the vice chancellor and gave him the license to exploit something in Ilesha. I don't have evidence to that. Mo kí àmì lẹ́ẹ̀kan sí. Mo kí Wàlátà, mo kí olórí ẹbí, mo kí gbogbo. Ẹ jẹ́ ká sáré gbọ́ Elon Musk yìí níbi tó ti sọ̀rọ̀ yìí. Kákọ̀ fi wo is the sister broadcast ẹ máa ń follow. Mo fẹ́ ká jọ gbọ́ bó ṣe analysis Elon Musk before we go. You'll be amazed that we can make a lot of money, not literally tabanshi politics, but tabani system, tani government tó ń ṣiṣẹ́ tó lè support the innovative idea gbogbo wa kankan, gbogbo ala ní idea tó fẹ́ ṣiṣẹ́, but idea yẹn wọ́n restricted nínú Nigeria. About Elon Musk, his net worth has reached $400 billion. 400 billion, that's more than the GDP of 150 countries. Imagine that. One man is richer than 150 countries. So what led to this wealth boost for Elon Musk? Well, it is Donald Trump's win. Since November 5th, Elon Musk has added $136 billion to his net worth. How long will this surge continue? And will Musk become the world's first trillionaire before 2027? Our next report tells you. $400 billion. It's more than the GDP of about 150 nations. With that much money, you can build 3 international space stations, or construct 40 megacities, or host the Olympic Games 80 times, or make 40 Marvel movies, or even buy every Rolex ever produced. It's a lot of options for Elon Musk, whose net worth has now surpassed $400 billion. It's currently at $447 billion. This is a historic first for even the world's richest man. No one has ever surpassed it, the 400 billion mark. Elon Musk has 6 companies, including Tesla, SpaceX, X, Neuralink, and others.
But this wealth surge came from only one: SpaceX. The company and its investors agreed to buy as many as $1.25 billion of insider shares. This led to an increase in the company's valuation. In turn, that led to a rise in Musk's net worth, almost by $50 billion. This pushed Musk's net worth to over the 400 mark. But while this may be the latest reason, Musk's net worth has marked, especially since November 5th. In the US elections, Elon Musk bet on Donald Trump. He endorsed him. He donated millions. Trump won the White House in the end, and now Elon Musk is reaping the benefits. His net worth has surged by 100. Gbogbo ọmọ Yorùbá, we all have a role to play in Yoruba country if only we all allow it to come now. It will go a long way to help each and every one of us to develop our skills, to support us individually and many of our families and friends around the world. The more Tabana country tí a wà nú ẹ̀ is not taking us anywhere, and everybody knows that. Good evening, and thank you so much for watching. God bless Yoruba people, and God bless everybody that wants to be free from wherever they are. Bye for now.